ọkùnrin ajàfẹ́tọ̀ ọmọnìyàn ajàfẹ́tọ̀ ọmọnìyàn tó dúró lórí òtítọ́ ó nífẹ̀ẹ́ sí òdodo tẹ́ni ọmọ ológo ti fọ́ lọ́hùn ṣolùfẹ̀yìntì má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan mọ́ ìyànjú má báṣẹ lọ tẹ́ni ọmọ ológo má ṣe gbọ́ táwọn lọ tẹ́ ṣe bọ́ lọ́hùn ló yàn ó ìyànjú má báṣẹ lọ tẹ́ni ọmọ ológo má ṣe gbọ́ táwọn lọ tẹ́ ṣe bọ́ lọ́hùn ló yàn ó ìyànjú má báṣẹ lọ. Ayélujára mi ọmọ tí ó gara mà ní aládàáni tẹ́ni ọmọ ológo. She is a human rights activist. Ajàfẹ́tọ̀ ọmọnìyàn ni sani kórìíra ìrẹ́jẹ. Àǹkìmọ̀ yìí fẹ́ gbọ́ pọ́nyẹ́ nìkan jẹ́. Kò kọ̀ láti fẹ́ mi ẹ̀dí o. Ìbéèrè fún dájọ́ òdodo. Tẹ́ni làbá máa pè é. Lónínú funfun àbíwá funfun. Òtítọ́ ta pọ̀ fún o. Ṣùgbọ́n tẹ́ni ni ó borí wọn láṣẹ Ọlọ́run. Tẹ́ni ọmọ ológo. Ọ̀tá pọ̀ fún o. Ṣé gbọ́dọ̀ wọn lọ tẹ̀? Báni pé borí. Ṣé bọ́lá òun ló yàn ó? Ó ti yàn ẹ́. Ìyànjú máa bá ṣẹ lọ. Tẹ́ni ọmọ ológo. Iná kan ní tọ́lọ́hún dá. Lókòdìdàn èyí tí ó ṣe bomi pa. Àwọn kan láṣẹ ju ẹ̀fọ́ o. Bí wọ́n sílẹ̀ wọ́n ń jowú ni. Tẹ́ni ológo ṣe bẹ́ẹ̀ ni tí ó ní irú ẹ̀ ní. Láyé kò lè mọ ìyẹn ni. Àwọn kan tún sọ pé ògo. Tẹ́ni ológo kò lè pẹ́. Wọ́n wí bẹ́ẹ̀ àwọn kan ní wọ́n ń pín ògo. Rárá bàbá Ọlọ́run tó ń pín ògo. Ó ti ní tiẹ̀ kò ní wọ̀ fún. Ilé kan ní ẹ̀tọ́ Ọlọ́run kọ́. Ẹni bá gbèrò láti wò. Yóò parẹ́ tìran. Tẹ́ni ọmọ ológo. Má ṣe gbọ́ táwọn lọ tẹ̀. Ilé kan ní Ọlọ́run ló yàn ó. Kò ṣe wó ìyànjú má bá ṣẹ lọ. Tẹ́ni ọmọ ológo. Dídán. Tẹ́ni ọmọ ológo. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Mo ti ń rà kí n obìnrin. Tiẹ̀ yàtọ̀. Sọmọ ológo yìí yàtọ̀. Ṣẹ́rọ́pọ̀lọ́ tọ́ lọ́hùn fún. Ojú pépé àsọdùn máa pọ̀. Bẹ̀rẹ̀ ọ̀rọ̀ níwájú tẹni. Kẹ́ tó parí ọ̀rọ̀ ni o. Ó ti mọ bí tí ó gúnlẹ̀ sí. Ó ti wá jẹ́ táwọn ọ̀tá. Tán òfin níjó òwú rẹ̀ tẹ́ni ológo. Ọlọ́run ló fi ẹ́ ṣògo. Ó fi pẹ́yẹ lẹ́nu mọ́. Ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà. Inú Ádámọ̀ ń bàjẹ́ o. Tó bá wà wù yín ẹ̀fọ́rí sọlẹ̀. Tẹ́ni ọmọ ológo ti kọjá. Tipẹ́tipẹ́ ẹ̀yin ọlọ́tẹ̀ ṣànírawọ̀. Ọmọ ológo ṣòun lóṣùpá. Ẹgbẹ́gbẹ́gẹ́ ìràwọ̀ tẹ̀lé mọ́lẹ̀ tó ṣùpá láyéláyé. Tẹ́ni ọmọ ológo. Ẹgbẹ́gbẹ́gẹ́ ìràwọ̀ ṣe gbọ́dọ̀ àwọn lọ tẹ̀lé mọ́lẹ̀ tó ṣùpá lọ́wọ́ ló yàn ó. Ìyànjú má bá ṣẹ lọ. Tẹ́ni ọmọ ológo. Tẹ̀ra mọ́ṣẹ́ tọ́lọ́hún rán ẹ̀. Ẹkùn mẹ́sàn-án kò ṣe mọ́ o. Akórè ẹ̀wẹ̀ sí. Tóra lọ́hùn tó ń tẹ̀lé ẹ̀. Ó máa ti lóhùn òní padà. Má ṣe gbọ́ táwọn òní lára. Tẹ́ni ológo. Ẹ̀fọn máa bú ẹ kó máa gòkè sí. Ṣèbò orúkọ mẹ́ta ní ìmá fún ẹ. Àkọ́kọ́ lè bù dọ̀la. Ẹ̀kejì ìgbà tó gbọ́ ṣùtì. Ẹlẹ́ẹ̀kejì ìwọlé ní à ń bù. Ìkẹta tọ́bọ̀ olúwa mi ń bù fún o. Ẹni bẹ́ẹ̀ fi ẹ̀ṣẹ̀ sí ni ó ṣẹ̀ sí tògótògó. Tẹ́ni ọmọ ológo. Ṣé bọ́tà wọn lọ tẹ̀? Ṣé bọ́lá wọn lè yàn ó? Ìyànjú má
bá ṣe lọ. Tẹ́ni ọmọ ológo. Tẹ́ni ọmọ ológo. Má ṣe gbọ́ tàwọn lọ tẹ̀. Ṣé bọ́lọ́hún ló yàn ẹ́ o? Má bá ṣe lọ. Tẹ́ni ọmọ ológo. Síwájú ṣe gbọ́ tàwọn lọ tẹ̀. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn ẹ̀ ṣe bọ́lọ́hún ló yàn ẹ́ o. Ìyànjú má bá ṣe lọ. Obìnrin bí ọkùnrin, obìnrin bí ọkùnrin, ajàfẹ́tọ̀ ọmọnìyàn, ajàfẹ́tọ̀ ọmọnìyàn, tó dúró lórí òtítọ́, dúró lórí òtítọ́, ó nífẹ̀ẹ́ sí òdodo, ó nífẹ̀ẹ́ sí òdodo, ẹni ọmọ ológo ti fọ́ lọ́hùn ṣolùfẹ̀yìntì, má ṣe gbọ́ tẹ́lẹ̀ gan mọ́, ìyànjú má bá ṣe lọ, tẹ́ni ọmọ ológo, má ṣe gbọ́ táwọn lọ tẹ̀, ṣe bọ́ lọ́hùn ló yàn ẹ́ o. Ìyànjú má bá ṣe lọ. Tẹ́ni ọmọ ológo. Ṣé gbọ́ táwọn lọ tẹ̀? Ṣé bọ́ lọ́hún ló yàn ó? Ìyànjú má bá ṣe lọ. Ayé lọ́jà já mi. Ọmọ tí ó dára mà ní. Àlàní tẹ́ni ọmọ ológo. Mo kí wa bí a ṣe ń darapọ̀, mo kí wa a kú dédé àkókò yìí, a kú ọjọ́ tèní, àdẹ́kù oṣù tuntun, oṣù àánú, oṣù ìgbéga ni oṣù yìí máa jẹ́ fún èmi àti yín ò ní rogun wàhálà láyé, bẹ́ẹ̀ ni àní rogun ìdààmú, àjálù ibi ò ní ṣe mí, kò ní ṣe ìwọ tó ojú tó ń wò mí fún oríire lénìí. Pèrègèdè yóò nílù fún ìwọ etí tó ń gbọ́ mi àti etí tó ń gbọ́ mi, ojú tó ń wò mí, kò nílù fún yín jó ní búrìnbùrìn láyé kí ẹ bá wọn fi ẹsẹ̀ kọ. Gbogbo páńpẹ́ ayé, gbogbo páńpẹ́ òkùnkùn tí ọ̀tá dẹ sílẹ̀ fún èmi àti yín, àní bá wọn kó sí láṣẹ Èdùmàrè. Àwọn ọ̀tá tiwa ló máa kó sí. Gbogbo ọ̀dá tó ń fi ètò èmi àti ẹ, tó ń fi ẹjọ́ èmi àti ẹ wọlé òkèrè láṣẹ Èdùmàrè, àwọn náà máa kó sí páńpẹ́ ayé. Àwọn ní páńpẹ́ ayé máa mú, àwọn náà máa rí bí. Ẹni tó bá ń retí ọjọ́ ìkulẹ̀, ìjákulẹ̀ èmi àti ẹ, tó ń retí ọjọ́ ẹ̀sìn èmi àti ẹ, ìwọ tínú rẹ dùn sí Tẹ́ni ọmọ ológo, tínú rẹ dùn sí ètò mi, tí wọ́n gbọ́n fẹ́ òmìnira lótìtọ́, tí o sí nínú ìyà, tó o sí lábẹ́ ẹrú, ò ní rí wàhálà. Àwọn náà máa rí bí ìnújẹ́ láyé. Mo kí yín káàbọ̀ sórí ìkànnì Tẹ́ni ọmọ ológo. Mo kí wa bí a bá ṣe ń wọlé, torí pé bí ewúrẹ́ wọlé tí ò kágó ńkọ́, ó máa ń dẹra múso ní àgùntàn tó wọlé tí ò kágó, bẹ́ẹ̀ ni wọ́n máa ń dẹra mú wọlé yá. Èmi Tẹ́ni Ọlọ́run ní mẹ́dẹ̀ẹ́ra mú wọlé yá, bẹ́ẹ̀ ni mi ò ní dẹra múso. Mi ò ní di ajá tí wọ́n ń pa bọ Ògún. Mo kí yín bí ẹ bá ṣe ń wọlé, tí ẹ ń darapọ̀, tí wọ́n ń fẹ́ ètò náà tó fẹ́ gbọ́, bá mi pín fún àwọn ọ̀rẹ́ àti ẹbí, pín fún àwọn ará, èyí tí ẹ wà lórí YouTube channel mi, ẹ bá mi share ètò yẹn fún àwọn ènìyàn yín, ẹ bá mi pín fún àwọn ará, ẹ bá mi pín fún àwọn ọ̀rẹ́, ẹ bá mi fún àwọn ojúlùmọ̀ yín pé àwa ti bọ́ síta. Gbogbo ẹni tó bá wá ń fi ètò tèmi wẹ́lọ̀, tó lóun ò fẹ́ kán gbọ́ mi láyé, òun ò fẹ́ kán rí mi wò, ó ní àníṣẹ́ ń tèmi ń ṣe yìí, ó lọ́nà tèmi kọ́, ó lóun fẹ́ rí ìjákulẹ̀ káyé bá lè sọ pé ó ti lose followers torí ọ̀rọ̀ tó sọ ara láṣẹ Èdùmàrè. Àwọn náà máa rí ìjákulẹ̀ láyé, àwọn ni wọn ní rọ́nà lọ láyé, àwọn ni wọ́n máa rí bí, torí wípé èmi ò rí ìjákulẹ̀. Ènìyàn ló ń bẹ́ẹ̀ èèyàn ló wà ń díẹ̀. Gbogbo ẹ̀dá tó ń fi ètò mi sùn, yálà wọ́n gbéṣẹ́ fún ẹni tàbí ìwọ gangan ló ń ṣe láì mọ̀ rí, wọn ò rí tí ẹ rò, ṣùgbọ́n tí mò ń jà fún ẹ̀tọ́ rẹ̀, ṣùgbọ́n wọ́n ní wọ́n gbèdè èèyàn, wàá rí bí láyé, wàá rí dààmú, wàá rí wàhálà, wọ́n á fẹjú ẹ̀sùn ikú, wọ́n á fẹjú ẹ̀sùn wàhálà. Gbogbo ìdáwọ́lé tiwọn náà láyé ló máa yọrí sí ìbànújẹ́ àtẹkún. Tó bá kù dẹ̀rẹ̀rẹ̀ tí àwọn ọmọ ẹ̀ máa rí aláàánú láyé, wàá máa bá ẹkún àti ìpọ́njú pàdé bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n fi ètò mi sílẹ̀ kó jẹ́ ìṣe tèmi, torí ọmọ ọlọ́nà ni mí. Wàá rí dààmú, wàá rí wàhálà. Ọlọ́run á yan olùfisùn sí ọwọ́ ọ̀tún yín. Òun ló sọ bẹ́ẹ̀. Ó ní nígbà tí ẹ bá dìde, ó ní tìjú ó bá yín, ẹ rí tìjú láyé. Tí o bá ṣe ń darapọ̀, tí wọ́n bá lé ẹ kúrò lórí Facebook, máa bọ̀ wá sórí YouTube. Tọ́ bá tún wá flag ẹ lórí YouTube, dúró pa, àsìkò ń bọ̀ tó jẹ́ pé màá bá wọn ṣe voice lókù tá a máa ṣe síta. A wá rìkọ́ọ̀dù lásán, a wá máa pè kiri inú group yẹn, máa circulate dáadáa, ju orí yẹn láwa máa tà fáwọn blogger. Bá mi pín ètò yẹn tó bá ṣe ń wọlé, Múkàdá Àṣàkànní.
Nathaniel mo kí yín káàbọ̀ sórí ìkànnì Tenny ọmọ ológo YouTube. Mo Bọ́lá Àgbékẹ́ ẹ káàbọ̀ Àmọ́wódélé Ọláyíwọlá. Mo kí yín Samson Adékúnlé ẹ káàbọ̀ sórí ìkànnì Tenny ọmọ ológo YouTube channel. Adéyẹmí ẹ káàbọ̀ sórí ìkànnì Tenny ọmọ ológo. Abíọ́dún Gafar mo kí yín káàbọ̀ ẹ káàbọ̀ sórí ìkànnì mi. Tolly D Beatrice Adésínà Janet Lawan Ògúnṣọlá Adébáyọ̀ Dísọ́lá mo kí yín Ọládélé Òròlú mo kí yín káàbọ̀ Annie Bọ́lájí Victoria Yami Adéníkẹ́ ẹ káàbọ̀ mà Adékúnlóye Mojid mo kí yín káàbọ̀ ẹ̀yin ti Tenny ọmọ ológo. Àmọ́lẹ̀ Olúwafẹ́mi mo kí yín káàbọ̀ Solomon àbí Salamat Sanya ẹ̀sìn ọmọ Akin Adéníkẹ́ Benson Àkànní Mukadas Labakẹ́tayé ẹ káàbọ̀ sórí ìkànnì Tenny ọmọ ológo níbikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ mi láti máa wò mí láti máa gbọ́ mi tí ẹ bá rí notification torí àwọn tí wọ́n ń fẹ́ tó wá sùn ẹ mọ̀ pé ojoojúmọ́ làwa ń rí àṣírí wọn tú jáde gbogbo bí ká dá kíkán mọ́ rẹ̀ ló wò wá torí pé wọ́n láwọn ń jìjà òmìnira ohun tó fọ́ ní jù nílé ayé ni wípé nígbà tí àwọn tí wọ́n jẹ́ tìjà àwọn politician tí wọ́n dáàbò ọ̀gá wọn lójú méjèèjì tí wọ́n fi ọ̀gá wọn ṣẹlẹ́yà lórí social media tí wọ́n fi ń gbá mèdè tí wọ́n ń bú lépè gbé àṣírí ṣe gbogbo ẹ̀ péèjì àwọn yìí ò lọlẹ̀ rárá wọ́n rí tiwọn because they are the same they are the same bed àbí kílẹ̀ ń pè fẹ́dà nǹkan kan náà nìyẹn kan náà ni wọ́n jọ ń fò ní nǹkan kan náà jọ ni wọ́n gbà tí àwọn ara wọn nígbà tí àwọn tó jẹ́ ará àta tó ń bá wọn wí tó mú bàbá wọn tó kó fún bàbá wọn kó sáà nígbà tí ìyá kásikẹ́ẹ̀tì tó wọ́n bàbá wọn bì pẹ̀lú ìpàtẹ́bù wọ́n rí wọn blog abẹ́ẹ̀rán lọ kódà wọ́n rí nǹkan kan ṣe sí rárá wọ́n rẹ́ anything ìkan náà ló ń wà tó pé rẹ̀ ní kiri ti ń da nǹkan borí bó ṣe ń fún bàbá wọn jẹ olórí wọn kìíní olórí wọn kejì gbogbo Yorùbá nation ló mì tìtì ló ń kó fún wọn péèjì wọn ò wálẹ̀ rárá kódà gbogbo àwọn tó ń bú wọn kiri tán ṣépè fún wọn kò sẹ́nìbọ̀dì nínú wọn rárá tí wọ́n fọwọ́ kàn inú wọn dùn kódà àwọn tó máa ṣí ẹ bọ́n ṣe ń bú wọn yẹn wọ́n máa ṣí ẹ̀rẹ̀ fún ẹ pé bóyá wàá máa gbọ́ ntẹ́bì mọ̀ pa wọn nìyẹn ṣùgbọ́n àwọn ara wọn tó wá correct wọn sí nǹkan tán ṣe tí ò rọ́ǹgì wọ́n wá fẹ́ gbé wọn lulẹ̀ nígbà tó tásìkò pé àwọn ló kàn ló yẹ kán dìbò fún àwọn làwọn ló kàn Yorùbá nation ló kàn Yorùbá nation fake ló kàn tí ìṣètò original àwọn ọmọ ìyá àti wọn tán jọ ń jìyà tán ìmí tí ẹ̀ fọwọ́ ara wọn báyìí wọ́n tún fi ṣe wọ́n láàánú báyìí nígbà tójú ń pọ́n igun àwọn adíyáwá yìí la bá wọn rà nínú ẹ̀ wọ́n wá ní rárá o ṣerú àwọn yẹn wá ló yẹ kẹ́ ẹ bẹ̀rù àwọn yẹn lẹ wá rò pọ́n jíjò òmìnira àwọn tó jẹ́ pé nínú ara wọn wọ́n tún àtàkì ara wọn wọ́n láwọn jíjò òmìnira ní àárín ara wọn wọ́n ń gbèyàn dìde lọ ìrìn àjò kéèyàn wéṣì owó wọ́n ní kán dáwọ́ mọ́tò wọ́n gbé sórí social media wọ́n láwọn fẹ́ rákàrà àwọn fẹ́ rà ọ̀pá orí social media náà wà bọ̀ tí wọ́n lè rówó ra tíkẹ́ẹ̀tì lọ sí orílẹ̀-èdè láti ìlú òyìnbó wá sí áfíríkà torí pé wọ́n ń wẹ́mi ọmọ nìkejì wọn ká ẹ̀rí pé nǹkan yìí ò lágbára gan ẹ̀rí pé ó le díẹ̀ ń tẹ́ fi mọ̀ pé wọn ò jíjò òmìnira ìjà tán ń jà ìjà ara wọn owó tí wọ́n fẹ́ negotiate wọ́n sọ gbogbo ohun tí ẹ bá gbọ́ pátápátá tí wọ́n bá ń sọ pé tó bá jẹ́nu wọn ló ti ń jáde pé wọ́n fún wọn lówó wọ́n máa bú jagaban wọ́n máa bú olóṣèlú èmi ti sọ fún yín látẹ̀yìnwá irọ́ ló wà nídìí ẹ̀ they are one tẹ́ bá ń gbọ́ one they are mafia ni wọ́n ṣùgbọ́n ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá ẹ̀jẹ̀ àwọn tí wọ́n ti kó sínú yọ́yọ́ ẹ̀jẹ̀ àwọn tí wọ́n ti kó sínú wàhálà ẹ̀jẹ̀ àwọn tí ò lè lóko tí ò lè lodò mọ́ ẹ̀jẹ̀ wọn yóò bí wọ́n léèrè lẹ́yọ kọ̀ọ̀kan ẹ̀jẹ̀ àwọn ẹni ẹlẹ́ni irú bàbá Ògbóni a tún gbọ́ pé bàbá Ògbóni náà pé wọ́n tún ti gbé wọ́tẹ́ẹ̀dì lérí bàbá Ògbóni wọ́n ní wọ́n máa ń sọ láìmọye ìgbà pé tí èèyàn ò bá tí ì tó nǹkan ṣe kó má fẹnu sọ ìgbà tí Yorùbá tán sọ pé àwọn ní Yorùbá nation alligator tí wọ́n tí ì ṣe tán wọ́n ń fẹnu wọn yẹran sọ́bẹ̀ wọ́n ń ti àwọn èèyàn jáde wọ́n á ní káwọn èèyàn bọ́ síta kí àwọn èèyàn bọ́ síta kí wọ́n lọ sọ̀rọ̀ kán lọ sí rálì sí gbàsàwọ̀ láì ní plan fáwọn èèyàn wọ́n á rọ́ sùkùsùkù báyìí ni wọ́n fẹ́ rọ́ sùkùsùkù wọ Nàìjíríà bẹ́ẹ̀ ni wọ́n rí sùkùsùkù ró bàbá Ògbóni náà ti gbé wọ́n dẹ̀ tí rí sùkùsùkù kó lulẹ̀ wọ́n tí rí nǹkan kan ṣe sí ẹnu lásán náà fi ń yaran sọ́bẹ̀
awíwíwí akékèké pé àwọn nǹkan míì wà tí ò yẹ ká máa fi ara wa sọ, nǹkan míì wà tí ò yẹ ká máa fẹnu sọ, tí ò yẹ ká máa fẹnu pè mọ̀ sínú mọ̀ síkùn lọ́rọ̀ ara wa. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ tí tó gèlè títẹ̀ mí fìn, ṣùgbọ́n ẹni tó bá sọrú eléyìí fún wọn òun lọ́tà wọn, wọ́n á lòun gangan ní sabotage láàrin wọn, wọ́n á níyàn gangan lọ dalẹ̀ tó ti gbowó lọ́wọ́ olóṣèlú. Mi ìmọ̀ owó òṣèlú tí mo fẹ́ gbà, gbogbo ẹnikẹ́ni ni mo bí tó wà tó jáde láti inú obìnrin, tó jẹ́ pé inú obìnrin láti gbé jáde tàbí tí a fi abẹ gbé jáde, tó bá fi ètò tèmi sùn tó lóun ò fẹ́ kán gbọ́ mi, ọ̀run bá mi fi sun wàhálà àti ìdààmú lórílẹ̀‐èdè kórílẹ̀‐èdè tó bá wà. Gbogbo tí ẹ̀dá náà bá ń gbèsè láyé jẹ́ kó máa rí ìjákulẹ̀ lórí ẹ̀, àtọmọ rẹ̀ jẹ́ kó máa rí ìpọ́njú inú ilé wọn kó máa gbóná. Ẹni tó gbéṣẹ́ fún yàn, gbogbo inú gúrùpù kí gúrùpù tẹ́ ẹ bá wà tí ẹ ti ń fi ètò mi sùn, tẹ́ ẹ kóra yín jọpọ̀, tẹ́ ẹ lẹ́ẹ̀ń rìpọ́ọ̀tì ètò mi, ikú òjijì á wọlé tọ̀ yín, èdè yín á dàrú, ẹ máa ja wèrè tọmọtọmọ, ọmọ yín ọ̀run wọn bá mi fi kú òjijì pa yín tọmọtọmọ. Torí pé ẹni tí ò bá fẹ́ kí n nísinmi, ọ̀run ò ní jẹ́ kẹ́ ẹ nísinmi láyé, ẹ ní rí ìsinmi. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ̀yin tí inú yín bá dùn sí mi, àdúrà yóò gbà, ẹ má bá mi tẹ like àti love. Ṣùgbọ́n tó o bá ń fi ètò mi sùn, tó ń já ètò mi wálẹ̀, ogun ọ̀run á já ẹ wálẹ̀. So gbọ́ mi, béèyàn bá tan àbẹ́là máa ń jó ni, bó bá pẹ́ bóyá ó máa jó. Ògo ayé àwọn ọmọ tìwọ tó ń fi ètò mi sùn, ògo ayé yín máa já wálẹ̀ tọmọtọmọ ni. Ibi iṣẹ́ tó ń ṣe, yálà oníṣẹ́ lọ́wọ́, wọ́n wá gbéṣẹ́ fún iṣẹ́ ẹkú fún ẹ, wọ́n fún ẹ 5,000 naira 2,000 naira kó o máa fi rìpọ́ọ̀tì ẹni tí ó yọ ẹ́ kúrò nínú wàhálà. Ìpọ́njú tó máa di ìpọ́njú ló ní ìlọ́pọ̀ ló máa ṣẹlẹ̀ sí ẹ tọmọtọmọ àti ìgbésí ayé ẹ. Ẹni tó wá rán yín níṣẹ́ ó máa rógun wàhálà, ọ̀run máa kó sínú ìdààmú, ó máa kó sínú wàhálà. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Èmi wà ń bì láti ṣépè fún yín, èmi ò ládùúrà àti ń ṣe fẹ́ni tí ò bá jẹ́ kí n nísinmi. Nígbà tẹ́ bá yọ olórí burúkú torí pé ẹ gbowó lọ́wọ́ politician, torí pé ẹ gbowó lọ́wọ́ olóṣèlú, wọ́n wá ní kẹ́ ẹ wá da ọkọ̀ Yorùbá rùn. Ìgbà tẹ́ ẹ mọ̀ pé ẹ̀ tí ì ṣetán òmìnira, kí ló dé tẹ́ ẹ dáwọ́lé? Ẹ̀yin tẹ́ ẹ níkan ṣe, aláìníkan ṣe ọmọ tí ń kú lọ́jọ́ súná nìyí. At least mi ò rò bí bóyá mo dọ́dọ̀ yín, sọ tó bá ní pé kí n dákẹ́ máa blọ́ọ̀kì ẹ̀ dànù. Tó bá ní dákẹ́, ẹni bá ní dákẹ́ máa blọ́ọ̀kì ẹ̀ dànù. Ẹni tó bá ní pé kí n dákẹ́ ó máa ṣòfò. Kán máa fi ètò tèmi ṣòfò, kí n jókòó wákàtí mẹ́ta méjì, kéèyàn kan ni wọ́n máa fi ṣòfò. Àrárá o, yìí nígbà o, èmi ò nígbà yẹn, mi ì nígbà nọ́nsẹ̀nsì yẹn o. Lórí ètò tèmi mi ìgbà rubbish. Ẹni bá fi ètò mi ṣòfò gbọ́n ó máa fi ayé ẹ̀ ṣòfò. Èpè ń bẹ bí àdúrà ń bẹ bí tó bá fẹ́ bẹ̀ ni wàá kó. Ìwọ tó bá ṣe rere kò sí tí ó sì ọ. Ṣùgbọ́n pọ̀ wà lórí ètò mi, ẹni tó bá ń fètò mi sùn ni mò ń bá wí. So ìwọ náà láìkì kó share rẹ̀, tó bá dẹ̀ lè láìkì rẹ̀, tó bá lè share rẹ̀ kó pátì. Kò sí díbi ń ṣe ni. Now kí la gbédélé ní àjòjì gòdògbò láàfin, àníkàmọ́rọ̀ wá fún yónú. Wọ́n wà ní Nàìjíríà tí ìbáṣepọ̀ pọ̀lọpọ̀ orí ẹlòmíì, làákàyè ẹlòmíì kù díẹ̀ káàtó. Nígbà tí CBN tí wọ́n náà rìlíìsì owó, òkè láṣẹ Èdùmàrè, gbogbo ìdáwọ́lé rẹ ló máa yọrí sí ẹkún àti ọ̀fọ̀. Ìwọ tó pe rẹ ní adé ọmọ ọlá, ò ní lálùjọ mọ́ láyé. Ìpọ́njú ayé adélébọ̀ tọmọtọmọ. Tó bá jẹ́wọ́ lọ ń fètò mi sùn, ò ní soríire. Aburú ayé aṣọ ọ̀kàgbákó ayé nínú oṣù tuntun àṣẹ́gun bó ṣe ṣépè fún mi yẹn. Èpè ó pa ọ́ torí mi ò dá sí ẹ. So ìwọ ló ń fètò mi sùn, òfò máa ṣí ẹ tọmọtọmọ. Gbogbo àwọn tẹ́jọ kóra yín jọ pé máa ṣòfò ayé ni. Èmi ò ráàyè orí burúkú lọ́dọ̀ tí mi ì ní ṣàdúrà fẹ́ni tó bá ní ṣòfò. Ẹni tí ò bá jẹ́ ń gbádùn, èmi ò ní ṣàdúrà fún yín. Ẹ máa sùn orí burúkú wọ sínágọ́gù ni. Tó ń lọ sórí ìbò, tó ń lọ sápá àbò mi bá tún rí ọmọ bàbá tún gba ọ sí sálángá. Ẹ̀yin èèyàn mi, á dára fún ẹ̀yin tínú yín dùn sétò mi. Ẹ̀yin tínú yín dùn sétò mi, ẹ̀ ní sórí burúkú. Ẹ̀yin tínú yín dùn sétò yìí, aburú ayé ò ní ṣe yín. Ẹ̀yin tínú yín dùn sí ètò mi, ayé ò ní péjọpọ̀ aburú lé yín lórí. Ẹ̀yin tínú yín dùn sí èmi Tẹ́ni Ọlọ́mọ ológo, gbogbo ọ̀rọ̀ mi ló ń dùn mọ́ yín nínú. Wọn ò ní bókù ọmọ ká yín mọ́lé. Bẹ́ẹ̀ ni, wọn ò ní pé ọ ní pé aburú, iṣẹ́ rẹ̀ ò ní díṣẹ́ o. Àjálù ibi ò ní ṣe ẹ́. O ò ní búrìbùrì láyé kó bá wọn fẹsẹ̀ kọ́. Bọ́dún ìṣe ń lọ báyìí, aburú ayé ò ní ṣe ẹ́. Ìwọ tínú rẹ̀ dùn ni mò ń sọ o. Tínú rẹ̀ dùn sí mi, tó láìkè ètò mi, á dáa fún ọ. Á yí ọ kalẹ̀. Ayé èrè ò ní dojúrú, ayé èrè ò ní bàjẹ́. Ṣùgbọ́n àwọn tó wá sórí ètò mi tó fètò mi ṣòfò, ayé wọn máa bàjẹ́.
mi ò ṣàdúrà fún irú yín. ẹ má ṣe pé mọ́, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ má ṣe pé mọ́, ẹ má ṣe kinní kan mọ́, ẹ fi wọ́n lẹ̀, kí n fi wọ́n lẹ̀. ṣé ẹ mọ̀ pé bàbá ògbóni nísìn wọ́n ti mú bàbá ògbóni, wọn ò dẹ̀ tí ì rí ẹ́mbásì nàìjíríà dó, wọ́n ti gbé wọ́tẹ́ẹ̀dì lé wọn lórí, wọn ò dẹ̀ tí ì dé nàìjíríà, wọn ò tí ì fò láti ìlúkìlú tó wà kán ró sùkùsùkù wọ nàìjíríà. wọ́n pa ọmọ kan náà níjọ́ rálì ìjọ ní, wọn ò tí ì ró sùkùsùkù dé nàìjíríà. wọ́n fẹ̀mí yín wéwu, wọ́n fẹ̀mí yín ṣòfò. ẹni bá wá sọ fún yín pé kó o la ojú ẹ, kó o ya etí ẹ, kó o má gbọ́rú ẹnu wọn ti tà yín. gbogbo wọn ṣe ń bọ́ lẹ́hún táwọn èèyàn kankan ń dírọ́pù owó ni wọ́n ti gba tiwọn, wọ́n ti owó sí owó wọn náà ń gbà. wọ́n á máa ró sùkùsùkù wọ́n á máa ró ni, wọ́n á máa tàn yín. ẹni tí wọ́n rí nǹkan kan sọ mọ́, ìjà ni ra ìjà, wọ́n níṣẹ́, wọ́n rí nǹkan kan tó fẹ́ sọ. nígbà tí ẹ̀dá bá wà láyé tó bá ní òkè o, mi ò láìkí Tẹ́ni ọmọ ológo, ọ̀rọ̀ tí Tẹ́ni ọmọ ológo ń sọ kò dáa, Tẹ́ni ọmọ ológo ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú, kí ló yẹ kán ṣe bó yẹ kán fi Tẹ́ni ọmọ ológo sílẹ̀ ní, kán sì fi mí sílẹ̀ kí n sì máa ṣiṣẹ́ òṣèlú mi. rárá o, wọ́n glù mọ́ Tẹ́ni ọmọ ológo, wọ́n glù mọ́ mi, wọ́n glù mọ́, bẹ́ẹ̀ ni wọ́n ń gba iṣẹ́ tí wọ́n ẹ̀rí pọ́n fi sílẹ̀, àìrójú àráyè wá délé bá wọn. ohun tí wọ́n yẹn látọjọ́ ẹ̀ ń tẹ́ẹ̀fì mọ̀ pé irọ́ náà ń pa fún yín, wọn nìkan ṣe tí wọ́n táwa dúró fún tó yẹ kán máa ṣe, tẹ́mi tó fi ń kọ̀rẹ́ tí wọ́n gbà ní ẹ máa ṣe ti yín yẹn. ẹyẹ tẹ́lẹ̀ ẹ ní pé ò da, ó yẹ ìjẹ́ àṣẹ tiwa, ẹ ní pé wọ́n ṣe ń tẹ́ẹ̀fì mọ̀ pé wọ́n ní kankan ṣe, wọ́n kà aláwìkẹ́wọ́ ni wọ́n òṣèlú náà ṣe, iṣẹ́ tán gbélé wọn lọ́wọ́, àsìkò wọn ti dé. àwọn kan ṣiṣẹ́ lọ́wọ́ fàkọ́ọ̀dù, bẹ́ẹ̀ làwọn kan ṣe PDP, àwọn kan ṣe APC, làwọn kan mú títí Pétérù Òbí, bẹ́ẹ̀ náà mú ti Ọmọyẹlé. mo sọ fún yín ní last year, mo náà kóra wọn wá, tó bá tásìkò election ìgbẹ́ máa pín yẹlẹyẹlé. ṣé ẹ rí pé ọ̀rọ̀ ẹnu mi ṣe, ṣé ẹ rí pé ọ̀rọ̀ ẹnu mi ṣe, mo dẹ̀ wí tó, ṣùgbọ́n Yorùbá ò kì í gbọ́ràn. ẹni tó bá ń sòótọ́ ọ̀rọ̀ fún Yorùbá lọ́ọ̀ta Yorùbá. mo mà kékeré bì, mo lásìkò ń bọ̀, ẹ máa wòran, gbogbo náà máa fọ́n ká. mo ní gbogbo àwọn tó ń da Yorùbá nation rú nígbà tí mò ń sọ látìgbà náà. ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó bẹ̀rẹ̀ láti bíi June, mo tún mention rẹ̀ ń June, mo tún sọ ń July. mo ní tó bá tásìkò, mo lẹ́ẹ̀ni, mo ní ẹ máa rí gbogbo nǹkan máa dàrú. ó tún di August, mo tún sọ same thing náà. ṣé ẹ ti wá rí nísìn, sọ̀rọ̀ mi ò máa ṣe, ṣùgbọ́n tí n bá sọ̀rọ̀ mo mọ̀ pé tẹ́ẹ̀mù tí n bá sọ yẹn ẹ máa àtàkì ní gbò pa. ṣùgbọ́n tó bá wá yá, tó bá wá padà ń wá sí ìmúṣẹ, Tẹ́ni ọmọ ológo sì sọ bẹ́ẹ̀ o, orí burúkú ni ó gbẹ̀yìn, àbá máa yí ẹlòmíì wọn, ẹ fi wọ́n lẹ̀. yóò dáa fún wọn o, ẹ ṣeun gan ni. kí la gbé délé ní, ẹ bá rí tọ́pìkì mi, mo ní Stranger in Aso house in Abuja, want jagaban to lose election. El-Rufai ló sọ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni wọ́n ní àjòjì gòdògbò láàfin, element in Aso Rock, element in Aso Rock. who is the element in Aso Rock? first, àkọ́kọ́ nìyẹn, Aisha Buhari ó tún wá ṣí ọ̀rọ̀ náà, gbogbo ẹ̀ náà la fi hàn yín lénìí. kí ni ta ní àjòjì gòdògbò tó wà láàfin gangan? who is the element in Aso Rock? wow. and then jagaban ìyẹn Bọ́lá Ahmed Tinubu ó mú òwe lówe, ó mú òmù lómù, ó ń ju òkú ọ̀rọ̀ sí òkè. APC ló wà nínú ìjọba lọ́wọ́lọ́wọ́, APC ló wà l'Abuja, kò tí ì kúrò ń bẹ̀. Vice President of Nigeria APC ni, President of Nigeria yẹn ghost tó wà ń bẹ̀ APC náà ni wọ́n. most of people in Aso Rock now, in House of Assembly, most of them wọn APC ni wọ́n. irú àwọn Gbàjàbíàmúgbó, àwọn Arẹ́gbẹ́múgbó, àwọn Fásọkú, ìyẹn Fásọmúgbó, gbogbo wọn báwọn wọ́n kún bẹ́ẹ̀. APC ni wọ́n kún bẹ́ẹ̀ jagajagba tó dáwọn ọmọ ti Jágàròdì. Sorry mọ́ bínú Jagaban, mọ́ bí ìfẹ́ bú wọlé ni. torí àánú ẹ̀ tí ẹ̀ ti fẹ́ máa ṣe mí gan, orí pọ́n ti fẹ́ pa ọ́, ṣùgbọ́n sí ọwọ́ rẹ̀ náà lọ ń jẹ. ẹ̀dá tí ò bá ti lè invest lórí ọmọ youth, tó invest lórí àwọn old cargo tó invest lé lórí bó ṣe fojú ẹ rí, instead of you to invest, kó o fowó invest lórí àwọn youth tí wọ́n ń ráre kiri lénìí, kí wọ́n lè dìbò fún ọ nígbà tó bá tásìkò.
ó invest lórí àwọn ọba aládé, ó invest lórí gómìnà, ó invest lórí senator, ó invest lórí councillor àtàwọn agbèrò tó invest lé lórí. You forgot that àwọn tó ń sọ nípa wọn yìí igbó ni wọ́n rà fáwọn àwọn ọmọ yẹn ní ó dìjàgbà mọ́ yín lọ́wọ́ tí ò ní jẹ́ kẹ́ rojú. Can you see bó ṣe yẹ kó máa rí nìyẹn? Tẹ́ ẹ bá ní owó lọ́wọ́ tó yẹ kẹ́ fi invest lórí àwọn èèyàn, ẹ pa wọ́n tí ẹ kówó yẹn pamọ́ pé yín kẹ́ ẹ lọ ṣe sí àrí mi. Can you see gbèsè ayé yín bó ṣe rí nìyẹn? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àṣírí gòdògbò tó wà láàfin. Mo sọ fún yín láìmọye ìgbà, Nnamdi Kanu ti sọ, wọ́n ní àjòjì kan wà láàfin. Àjòjì wo ló wà ní ààfin tí ò fẹ́ kí ààfin rí múmú, tí ò jẹ́ kí ìlú rí múmí? A máa bá yín play díẹ̀. Àwọn kan ti tú àṣírí, Kanu tú àṣírí yìí pẹ́rẹpẹ́rẹ. Àwa náà dẹ̀ ti show rẹ̀ fún mo tiẹ̀ ti fi hàn yín láìmọye ìgbà bó ṣe jẹ́. Ṣùgbọ́n ẹ̀yin kan sì sọ pé rọ́ ni àwọn ló wà lásìrọ̀kì. Ìyàwó first lady of Nigeria, first lady, ìyàwó president Nigeria, ó ní former president, ìyàwó former president ló àbí ṣé àfẹ́gbọ́ ṣé Aisha Buhari ti lọ́kọ méjì rí? Aisha Buhari ò lọ́kọ méjì rí. Bóyá tí ò bá yé yín kí n tó bá máa bá yín play gbogbo ẹ̀ pátálé ni mo ti problem kan ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì mi. Ìjọ tí gẹ́gẹ́ ní sáré sọ fún yín, íńtánẹ́ẹ̀tì mi tí ẹ̀ ń wò yẹn, tí mo sọ pé mo rò pé ó ṣe nǹkan kan, iṣẹ́ ọwọ́ àwọn ènìyàn ni, ṣùgbọ́n mo fi wọ́n lé kóòtù Ọlọ́run lọ́wọ́. Tá a bá máa mú òní ọ̀la la máa mú. Ṣé gbọ́? Torí pé ẹnì kò kì í rí afẹ́fẹ́ mú láyé. Bó o bá dì báyìí o ò lè rí mú, bó o bá di omi mú o ò lè rí mú. Àpẹẹrẹ rẹ̀ lásán ni wàá máa rí. Bó o ṣe rí mi náà ni wàá máa rí àpẹẹrẹ rẹ̀. Sọ nǹkan tó bá bu omi ò kì í dúró máa yòrò mọ́ ẹ lọ́wọ́ tán ni, ṣùgbọ́n wàá rí àpẹẹrẹ pé omi wà lára rẹ̀. Bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe máa wò mí pé ó ń rí mi lọ́ọ̀kan ni. Ọwọ́ rí ò ní kàn mí, ibi yóò ní dọ́dọ̀ tèmi. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pláàni aburú yín láyé, ọ̀run máa tú àṣírí yín fún mi ni láṣẹ Èdùmàrè. Àdàbí tí n bá mú kan mọ́kan, àdàbí tí n bá wá ní òmìnira rẹ̀ láti wá jà, tàbí láti wá ba nǹkan jẹ́, tàbí láti wá da nǹkan rú, tàbí ṣiṣẹ́ fún olóṣèlú kankan ni mo sọ. Mẹ́rẹ̀ẹ̀rin yálà Peter Obi, Ọmọyẹlé, Tinubu, Àtíkù àbí gbogbo ẹni part, even dẹ́ sọ pé gbogbo politician ni mò ń ṣiṣẹ́ fún, tàbí èèyàn kan ló gbé mi dìde tó ní kí n lọ máa sọ gbogbo ọwọ́ bí yóò débi. Ṣùgbọ́n tí ò rí bẹ́ẹ̀, aburú yẹn máa padà sí yín lórí ní ìlọ́pọ̀ àtọmọdọ́mọdọ́mọ yín ní òmò forí kéegun yẹn. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ ṣe ń wọlé ẹ̀yin tèmi lórí ìkànnì Tenny Ọmọ Ológo blog. Adéwálé Adésọpẹ́ mo kí yín o. Ẹ káàbọ̀ sórí ìkànnì Tenny Ọmọ Ológo. Bàbá mi Frankie Ọmọ Bello, bàbá nìyẹn, ẹ kú sí àná o. Mo kí yín káàbọ̀ sórí ìkànnì Tenny Ọmọ Ológo. Fẹ́mi Adéníyì lórí Tenny Ọmọ Ológo TV, Kúrójú, Adélékè, ẹ káàbọ̀, Sanusi Ahmad, Abíọ́dún Adéyẹmí mo kí yín o. Ẹ̀yin tèmi lórí Tenny Ọmọ Ológo, Gbádébọ̀ engineer mo kí yín o. Ọlámídé Oyinọlá mo kí yín káàbọ̀ sórí ìkànnì Tenny Ọmọ Ológo. Timiyu Sunshine, you are welcome to Tenny Ọmọ Ológo's program. Bàbá mi tó gbá ski Ọmọ Bello ètò àná lẹ́tìkẹ́. Bàbá tó gbá ski ẹ kú sẹ́sà mo kí yín, mo sì mọ̀ wá kúdó sí yín, ẹ ṣé gan ni. God bless you. Alessandra Kọmọláfẹ́ mo kí yín káàbọ̀. Tí ẹ bá ṣe wọlé ètò tèmi máa tún lẹ́tìkẹ́ díẹ̀ torí pé mo ti bá yín páìlì gbogbo oúnjẹ wọn wá láti wá mọ̀. Ṣùgbọ́n èlé tó bá fẹ́ dí wa lọ́wọ́ alépè lọ́dọ̀ àǹtí mi lókè náà. Bóyá ká fún wọn ní breakfast tí wọ́n bá fẹ́ ká ó dà ìpọ́n disturb ń tà ṣe lọ́wọ́. Bóyá ká sáré fún wọn ní torí mo mọ̀ páwọn APC ni. Ẹ jẹ́ kí n fún yín ní breakfast torí tẹ́ ẹ bá jẹ́ kí n sinmi, tẹ́ ẹ bá fẹ́ kí n gbádùn ètò tèmi, èmi abẹ́ èpè fún yín. Èmi ò ṣàdúrà bí o, àdúrà fáwọn tó bá gbádùn ni o. Àdúrà fáwọn tó bá fẹ́ àdúrà ni máa ṣe. Èpè fẹ́ni tó bá fẹ́ èpè. Gbogbo ẹni tó bá ń fètò mi sùn máa ṣòfò lé. Bó ṣe rí rìpọ́ọ̀tì péjì ló máa ṣòfò lé. Ẹ máa ṣòfò ọ̀nà. Ayé ẹ máa bàjẹ́. Tó o bá jáwọ́ kò lórí ọ̀rọ̀ mi, wà á jáṣẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ máa ja wèrè ni. Gbogbo bí tẹ́ ẹ nà, tẹ́ ẹ ti ń gbàgbára. Ẹ ń gbàgbára nítorí tèmi Tenny. Ìyá máa ṣe nǹkan. Ṣé bẹ́ẹ̀ náà mo wá lágbára ni? Ṣé bẹ́ẹ̀ náà mo wá di ẹrù jẹ̀jẹ̀ tó? Tẹ́ ẹ fi ń lọ ilé ológun lọ gbàgbára nítorí tèmi. Tẹ́ ẹ ń tojú bọlé nítorí tèmi, èmi kan ṣoṣo yìí náà. Ó ga gan o. So èmi náà ti di àwọn ẹrù jẹ̀jẹ̀. Ẹ ń gbàgbára nítorí tèmi. Ẹ lọ ilé ológun, ẹ lọ gbàgbára, ẹ dẹ̀ máa ja wèrè ni. Ẹni tó wá rán yín níṣẹ́ ẹbí gangan, ó máa rógun ẹjọ́ láìpẹ́ máa wòran. Wọ́n máa kó sí wàhálà.
wàhálà tí ò ní bọ́nú ẹ̀ láyé tí ó fi jáde láyé, wàhálà yẹn ni ó sìn tí ó fi jáde láyé, inú ẹ̀ ló ń bọ̀ yẹn. Ẹ máa wòran, ẹ máa ṣiṣẹ́ yín, ẹ máa ṣiṣẹ́ bí yín, ibi ó kà yín. Ẹ̀yin tèmi Tálámì Gòdògbò, níjọ́ kìíní àná ìjẹta El-Rufai jáde, ó ní element tó wà nínú Aso Rock, ó ní mi ò fẹ́ kí Bọ́lá Ahmed Tinubu kó rí pò mú, wọn ò fẹ́ kí election wáyé. Ta ni element tó wà l'Aso Rock? Mo wá fẹ́ bi èmi àti ẹ léèrè, jẹ́ ká kọ́kọ́ lọ wo news náà, jẹ́ ká sáré lọ wá news yẹn wò, jẹ́ ká jọ ka news yìí, ẹ jẹ́ àjọ wo news yìí, news, and then àwọn àṣírí kan ti ń jáde látọ̀dọ̀ Dangude àbí kí náà pokọ ẹ̀ bí Dandogosi ni, ó ti link audio rẹ̀ link jáde. A dẹ̀ máa sọ issue nípa ọ̀rọ̀ owó, bí gbogbo ọ̀rọ̀ owó ṣe dà báyìí, gbogbo ẹ̀ pátápátá la máa bẹ́, la máa nà níbẹ̀, tá a máa sọ gbogbo ẹ̀ pátápátá lénìí. Ó lè kú ìjọ rẹ̀ ní kọ́lọ́run kó ṣàánú fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, lórí location 419 tá a wà yìí o. Ọlọ́run kó gbé Yorùbá jáde kó nu location 9, torí ọ̀rọ̀ ilé yóò tiẹ̀ wá fẹ́ yé wa mọ́ báyìí. Kò fẹ́ yé wa mọ́ o, kò má fẹ́ yé wa mọ́ o, torí APC PDP ìjà níra yìí, APC gan PDP go tiẹ̀ wá bá APC jà mọ́, àbí APC àti APC sí APC lókù tán bára wọn jà báyìí. Ìjà gidi gbọ̀ngàdàn náà ń jà, ìjà níra yìí. Adákan èmi ò mọ̀rú èyí o, nígbà tí àwọn tí wọ́n jọ wà tó wá jẹ́ pé àwọn náà tó ń bára wọn jà, sẹ́ni pé ó le díẹ̀. APC sí APC ń bára wọn jà, APC to APC, ẹjọ́ irú ìjà wo ni wọ́n bára wọn jà? Irú ìjà wo ni a sọ pé APC àti APC lè máa jà? Now Aisha Buhari, ẹ jẹ́ kí n share screen, ẹ jẹ́ ká jọ ka news tí ó ṣẹlẹ̀, torí èdè wọn ló fi sọ̀rọ̀. Ìyẹn El-Rufai, ẹ sàmẹ́ntán pè ní El-Rufai, former governor ní nílẹ̀ Haúsá lọ. Ó ní element kan wà nínú Aso Rock. Ta ni element tó wà nínú Aso Rock tí ò fẹ́ kí Tinubu kó rí bi débẹ̀? Ṣé ẹ rò pé géèmù ni àwọn pípù yìí play pẹ̀lú Tinubu? Mo dẹ̀ sọ fọ́mọ Yorùbá ẹlẹ́nu mìíràn, èmi mọ̀ pé àwọn tí ẹ fẹ́ gbowó lọ́wọ́ Tinubu àti òun náà dẹ̀ mọ̀ pé owó lẹ need, òun náà dẹ̀ ra ń kówó yẹn lé lọ́wọ́, ó fẹ́ lọ make history, ó mọ̀ pé tóun bá débẹ̀ òun máa sacrifice, dandan ni kán pa òun, ó lè ṣeéṣe kán mọ̀ gbé fóun, tí wọ́n bá gbé fún ìtìjú lágbà ló máa jẹ́. Ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ o, nǹkan kan ṣẹlẹ̀ tí mo fẹ́ kí ọmọ Yorùbá kó ronú lé lórí. Kí ló lè fà á tí epo so possible? APC ló wà ní ìjọba, wọ́n jẹ́ kí epo wọ́n, epo ti di 1000 o, wọ́n sì ta epo ní 1000 nílẹ̀ Ìgbò ní ìjẹta. Nínú Nàìjíríà lásán, nílẹ̀ Yorùbá ní Kogi wọ́n sì ta ní 850, nílẹ̀ Yorùbá wọ́n sì ta ní 1000 náà. Nígbà tán bá ń ta lítà epo ní 1000 naira, àwọn kan sì tún sáré rà pé ẹ ṣàjẹ́ kára, because wọn lọ́pṣọ̀n, wọ́n sá jẹun, wọ́n sì ṣiṣẹ́, wọ́n mówó délé, ọ̀pọ̀lọpọ̀ wọ́n tún dé báǹkì, wọ́n tún rówó gbà. Ẹni tó ń tajà gbogbo wọn ti lu ṣọ́ọ̀pù pa. Epo wọ́n tún wá mú owó, wọ́n tún wá kó pamọ́. Wọ́n wá ń sọ fún yín pé wọ́n bá kówó pamọ́, kán kó epo pamọ́, ṣé ẹ máa dìbò, wọ́n sọ fún yín. Wọ́n wá mú owó whole naira new pẹ̀lú fìlà Tinubu, wọ́n fi ń san owó tuntun fún yín, wọ́n fi ń tà á. Ẹni tó bá kó $700, 700,000 dání yóò 1 million naira, 1 million naira ló máa fi gba 1,000. 300,000 ní èlé orí 700,000. Nígbà téèyàn bá kó 300,000 dànù lásán torí pé ó fẹ́ gba 1 million naira, ó fẹ́ gba 1 million naira ló máa kó fún wọn, 700 ló máa gbà. Nínú ìlú
lẹ́yìn pé nǹkan ti mọ̀ pé nǹkan ti tán nínú Nàìjíríà yẹn ẹ sì ń rẹ́rìn ẹ mọ̀ pé Nàìjíríà ti fọ́ ẹ mọ̀ pé nǹkan kan ń bọ̀ tẹ́ ẹ bá mọ̀ pé ogun ń bọ̀ fún yín nínú mọ́ǹtì tá a wà yìí nínú election yìí tẹ́ ẹ bá mọ̀ pé ẹ ti wọ̀ ọ́ ẹ mọ̀ wípé eré kọ́ ló yẹ kẹ́ ẹ máa ṣe ẹ mọ̀ pé ìjà kọ́ ló yẹ kẹ́ ẹ máa jà ó yẹ kẹ́ ẹ lọ máa plan lẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe máa dira yín lẹ́lẹ̀ torí tó ń bọ̀ fún yín ó lè kú ṣùgbọ́n gbogbo yín rẹ́rìn-ín ẹ ti sọ di eré ọ̀pọ̀lọpọ̀ wọ́n wá sọ ọmọ Nàìjíríà wọ́n sọ wọ́n di wèrè obìnrin tí ò yẹ ká máa rí òwò rẹ̀ ó ń bọ́ra lẹ̀ sí inú báǹkì nígbà tó fẹ́ jẹun tí ọ̀rọ̀ ń jẹgẹ eléyìí tó jọkọ ó bọ́ rẹ̀ sí òwò ó mórí káńtà lọ nítorí pé ó fẹ́ gbowó tí ọ̀rọ̀ owó gbà ó dẹ̀ ló lówó ẹ̀ẹ́dẹ̀ tí ìmọ̀ pé nǹkan ti bà yín tí ìmọ̀ pé nǹkan ti bà yín èmi mo lówó mi iṣẹ́ ògùn ojú mi ni èmi ni mo ṣiṣẹ́ mi tí mo jẹ ìyàlé lórí mo tún wá fẹ́ gbowó jáde mi ò rí gbà àti jẹun ó di ọ̀ràn àwọn kan ń jẹun mo róbìnrin kan láàárọ̀ ìmáà fi gbogbo ẹ̀mọ̀ yìí ebi ń pa ó lòun lọ báǹkì kò rówó gbà ó wá ń gbọ̀n ló bá bọ́ sílé oní mínírààsì ó ní kán fún un ní mọ̀tínà tútù kò sọ fún ẹni tí ó ra mọ̀tínà lọ́wọ́ ẹ̀ bó ṣe tú mọ̀tínà ló mú nọ́mbà ní kó mọ́wọ́ 250 ní mọ̀tínà ó ní kò ṣe transfer 250 torí òun ò rówó gbà ẹ̀rí ó ní òun tẹ́ ẹ bá dẹ̀ tó wá ṣe transfer lórí 1000 naira 200 ni wọ́n jà abẹ́rẹ́ pé Nàìjíríà ti dá a báwọn next level ni abẹ́rẹ́ pé next level ẹ lọ next level ni now epo ti di 1000 tẹ́ ẹ bá gba 5000 naira wọ́n yọ 400 45 lẹ́mọ̀ gbà ẹ̀rí pé ẹ ti soríire lórí 1000 naira wọ́n dá 200 ẹ gba 800 ẹ̀rí pé ẹ ti soríire àwọn oríire nù èlò dọ́là èlò ló ń jẹ gan bó ń jẹ gan tó fẹ́ jẹ gan owó tó fi rà dà ó ní wọ́n kó hóòdì sẹ́gbẹ́ kan wọ́n ní kọ́kọ́ níwù sẹ́ẹ̀tì rí níwù àwọn báńdíìtì yìí nínú igbó wọ́n wá ń ṣíà owó wọ́n ń dá àwọn pásẹ́ńjà dúró onímọ́tò wọ́n ń pín 100,000 bọ́nà ti rówó ìjọba òde tí ì rí àwọn yẹn gbé wọ́n tó ń kidnap àwọn míì wọ́n á tún fi wọ́n gba ránsọ́ọ̀mù new naira note tí wọ́n bọ́nà ti fẹ́ rí new naira bọ́nà ti fẹ́ rí nínú òtún owó nísìn báńkì òkòwò kalẹ̀ gbogbo òlú ti polúkúlùsù kò tó ń jẹ nílùú èpo wọn ọdẹ ẹni tún sọ fún pé ṣé máa dìbò ẹ̀yin náà tó ń pariwo a máa dìbò ẹni pé ti bọ́ wèrè Ọlọ́run ẹ má bínú ọ̀rọ̀ ẹnu ẹ má bínú eléyìí Ọlọ́run ọ̀rọ̀ yín mórí fọ́ mi mo tún sọ fún yín pẹ̀lú bó ṣe kópo pamọ́ tán kówó pamọ́ tẹ́ ẹ̀ tún rówó ẹ̀ tún jìyà wọ́n wá pín new note yẹn díẹ̀ tó wà lọ́wọ́ wọn wọ́n pín fún yín pẹ̀lú hold one wọ́n ní kẹ́ ẹ wá síbi campaign tán ti ń ṣe rálì ẹ̀yin náà wá lọ́bẹ̀ wọ́n tún wá ń sọ fún yín pé epo wọn omi wọn ṣé máa dìbò a máa dìbò nǹkan ti bàyè ní Nàìjíríà ìmẹ́ni tó ṣe yín tí n bá mẹ́ni tó ṣe yín mi ìbá lọ bá yín bẹ̀bẹ̀ bí mo ṣe lójú àánú tó mi ìmọ̀ ni mi ìmọ̀ tán fi kó orí yín o bóyá torí mi ò tiẹ̀ mọ̀ tán fi ṣe yín lórí mi ò mọ̀ wọ́n ní àdòjì wà láàfin Aisha Buhari ó dẹ̀ lọ ṣíà rẹ̀ ó mọ̀ jẹ́ ká rojọ́ púpọ̀ torí ẹ jẹ́ kí n mú ni mo fẹ́ ṣe ní pápápá bí ẹni tó wà ní pápá ẹ jẹ́ ká wo ti Aisha Buhari yẹn ẹ dákun ṣe screen yẹn só ti show só ti yà só ti là ọ̀nà pẹ́ mi pọ̀ you are welcome ìyá mi tẹ́ bá ṣe ń wọlé ẹ dákun ẹ bá mi like ẹ bá mi share ẹ bá mi tẹ̀ sójú ẹ bá mi share YouTube yẹn ẹ bá mi like YouTube yẹn ẹ bá mi share síta God bless you àti Facebook ni o àti gbogbo ẹ bá mi share wọn á dára fún yẹn ẹ bá mi tẹ̀ like àti love tẹ́ bá rí ohun tí mo fi wọ̀nyí ẹ wò Aisha Buhari nìyẹn o tó jẹ́ first lady yín ní Nàìjíríà kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́ Dubai ló relocate lọ báwo ló ṣe máa dáa tó nígbà tí ìyàwó president
president orílẹ̀-èdè Nàìjíríà tó relocate lọ sí orílẹ̀-èdè míì tí wọ́n wá sọ fún yín wípé ẹ́límẹ́ǹtì wà ní Aso Rock tí ò fẹ́ kí Tinubu wọlé, ẹ́límẹ́ǹtì tó wà nínú Aso Rock tí ò fẹ́ kí jagaban so possible àbí wọ́n ń tàn wá. ẹ jẹ́ ká tiẹ̀ ká wọ́n ní Aisha Buhari share El-Rufai video on Aso Rock element working against Tinubu. Tinubu, a former Lagos state governor, had at the keenly contested presidential primary of APC in June thrones top aspirant in the party. Olenwoye, one of the wife of the president Aisha Buhari on the Wednesday shared a video of Governor Naira El-Rufai of Kano State saying that elements in Aso Rock Villa are working against the old APC Congress. Èmi wá fẹ́ bi wọ́n ọmọ ìyá mi léèrè, ta ni ẹ́límẹ́ǹtì tí kò fẹ́ kí Tinubu wọlé tó ń work against Bola Ahmed Tinubu? Who is the element? Talent tó lè ṣiṣẹ́ pẹ̀lú Buhari, torí Buhari lẹ́ni tó jẹ́ olórí níbẹ̀ tó jẹ́ ghost tó wà ńbẹ̀. Igbákejì rẹ̀ dẹ̀ tún ní òun náà ni gọ́vnà Professor Yemi Osibajo. Yemi Osibajo dẹ̀ ní APC member ni, àwọn ọmọ jagaban dẹ̀ tún ní pẹ̀lú. Sáwọn Gbàjàbíàmúlà amúgbó sáwọn yẹn ni wọ́n wá work against Tinubu, torí nígbà tí El-Rufai sọ̀rọ̀, El-Rufai sọ wípé ẹnìkan pọ́n dẹ̀ ti ní candidate tiwọn o, wípé ẹni tá à ń sọ yìí ní element yìí ní candidate tiẹ̀ o, kí ló tí wọ́n fi ti tàwọn sílẹ̀. Ṣé Tinubu ṣé Buhari tó wà ńbẹ̀ ṣé PDP ni but APC ni? Ṣé wá rí àṣírí kan bẹ nínú Aso Rock, àṣírí kan bẹ nínú Aso Rock tó ń danú Aso Rock rú. Definitely ẹni tó wà nínú Aso Rock yẹn lọ́wọ́lọ́wọ́ kò kì í ṣe Nàìjíríà. That is I can call them their slave master. Bóyá àwọn British, àwọn Britiko, àwọn France, àwọn tí wọ́n ń kó wa lẹ́rú, àwọn ni wọ́n ń rúlù bẹ̀ yẹn. Kì í ṣe PDP, kì í ṣe APC, kódà kì í ṣe political party, kì í ṣe AAC, kódà kì í ṣe àwọn títí àwọn Kọ́lá Abíọ́lá ńkò, kì í ṣe àwọn party yẹn. Because èmi ò mẹ́ni tí wọ́n lè máa dárúkọ tí wọ́n ló wà nínú Aso Rock tí kò fẹ́ kí wọ́n nísinmi, tán ló ń work against wọn, tó ń work against Tinubu. It is president candidate Bola Ahmed Tinubu ahead of the February 25. On the 25th of this month ni wọ́n máa dìbò president. Tinubu, a former Lagos state governor, had a kindly contested president primary of the APC in June trans top aspirants, including former minister of transportation Rotimi Amechi. Gbogbo àwọn eléyìí ara wọn jagaban ni wọ́n, APC ni wọ́n. Vice president Osibajo, ṣé ń gbọ́ mi? Vice president Osibajo, senate president Ahmed Lawan, gbogbo àwọn eléyìí APC ni wọ́n. Labour minister Chris Ngechebi Njige, among other stalwarts in the party. Àwọn tó ń tọ̀ yìí APC member ni wọ́n. Who are those people working against Bola Ahmed Tinubu? Here on the Wednesday, the governor of the channel television Sirens Daily Breakfast program said the elements in the villa had bent on APC losing next month's election because they did not have their way. Say me, because they did not have their way. I believe that there are elements in the villa. Say there are the elements in the villa that want us to lose the election because they didn't get their way. Torí pé wọ́n rí ọ̀nà lọ. Ṣé a lè sọ wípé wọ́n throw shade? Can we say wọ́n throw shade sí Ọ̀ṣínbàjò ni? Torí Ọ̀ṣínbàjò ni ọ̀rọ̀ náà lọ. Tí Ọ̀ṣínbàjò tó bá dẹ̀ jẹ́ pé Ọ̀ṣínbàjò ni ọ̀rọ̀ náà lọ tí wọ́n ń sọ nípa rẹ̀. Definitely torí pé Ọ̀ṣínbàjò tó lóun fẹ́ ṣe president, El-Rufai ló máa ṣe vice president rẹ̀. Tó sọ̀rọ̀ yẹn definitely kò lè sọ wípé Ọ̀ṣínbàjò because mi ò mọ element tó lè wà nínú ibẹ̀ yẹn.
tí wọ́n ń sọ nípa rẹ̀ pé wọ́n ń work against ẹ̀ ṣé Ọ̀ṣínbàjò lè sọ pé kí epo wọn kí wọ́n kówó pamọ́ so possible ni kò ṣeé ṣe torí wọ́n mọ̀ pé ẹ̀mí máa ṣòfò torí ta ni wọ́n ṣe ń ṣe léyìí àwọn wo ni wọ́n wà nídìí ọ̀rọ̀ ẹ̀ tó bá ṣe ń wọlé bá mi tẹ like àti love kó dẹ̀ bá wa share rẹ̀ á dára fún ẹ àbí ètò eléyìí ò like ètò náà ò gbádùn rẹ̀ mọ̀ ṣe bí àwọn olórí burúkú mọ̀ ṣe tó gbogbo àwọn tó ń work against the program wa náà máa ṣòfò tilétilé gbogbo àwọn tó ní pé ń tà ń sọ ń bí àwọn ò fẹ́ kán gbọ́ ikú ló máa pa gbogbo yín tẹ̀ bá jáwọ́ kò lórí ètò mi bẹ́ẹ̀ ni ẹni bá ń fètò tèmi ṣòfò ọ̀run máa fa yí ẹ̀sùn kò tó ráriwo ni mò ń pa ṣé ń gbọ́ mi wọ́n wá ní they had their candidate ṣé ń gbọ́ ó ní wọ́n ní candidate tiwọn who are those people ta làwọn tó ń sọ ṣé PDP àbí political party ṣé Ọ̀ṣínbàjò ti ń sọ́pọ́tì political party ni àbó ti ń sọ́pọ́tì PDP àbí Buhari ó ti ń sọ́pọ́tì Àtíkù asámọ̀ pé APC ni Muhammadu Buhari káti ẹ̀ ní ghost tó wà bẹ́ẹ̀ Professor Yemi Ọ̀ṣínbàjò vice president of Nigeria vice president APC member ni àwọn tó dé Rotimi Amechi dẹ̀ ní and then àwọn kíni tó porúkọ rẹ̀ Ahmed Lawan gbogbo àwọn ilé APC member ni wọ́n who are those people táwa ni wọ́n ń sọ nípa wọn wípé wọ́n ń wọ́ọ̀kì gbogbo ẹ̀ náà la máa bá yín fọ́ tú lẹ́nìí now wọ́n ní because they have their own candidate their candidate didn't win the primary ṣẹ́gbọ́ the candidate didn't win the primary and I think they are still trying to get us to lose the election ẹ̀yin èèyàn mi ta lẹ́yìn rò wípé El-Rufai sọ níbẹ̀ yẹn torí El-Rufai tó bá jẹ́ wípé candidate tí ẹ̀ ń sọ nípa rẹ̀ ìyẹn Ọ̀ṣínbàjò tá à ń sọ nípa rẹ̀ yìí El-Rufai yìí gangan ló máa jẹ́ vice president fún so táwa ni PDP náà win nínú ààyè tiwọn PDP win lọ́dọ̀ rẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn political party win láàrin àwọn APC tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí El-Rufai yìí tó sọ̀rọ̀ yìí ẹni tó dẹ̀ wà ní element tó wà nínú Aso Rock tó lè pèrè ní vice president of Nigeria tó náà fẹ́ ṣe ó padà sọ̀rẹ́ndà fún Tinubu ó gbégbá sílẹ̀ so who are those people tí wọ́n tó ń sọ nípa rẹ̀ I don't know mi ìmẹ́ni tó ń sọ nípa rẹ̀ yẹn lọ́wọ́lọ́wọ́ element wo ló wà ń bẹ̀ tó ò fẹ́ kí wọ́n wọlé ó ní wọ́n lose election ó lose primary election I think they are still trying to get us to lose their election and they are hidden behind the president ó ní wọ́n wà lábẹ́ president desire to do that to do what he think that means he's a man ọkùnrin lẹ́nu yẹn jẹ́ he think he is right El-Rufai said ọ̀rọ̀ tí El-Rufai sọ nìyẹn ẹ jẹ́ ká jọ gbọ́ fídíò náà ẹ jẹ́ ká jọ wo fídíò tí wọ́n sọ nípa rẹ̀ ṣé ẹ ń wò lókè òkè ẹ jẹ́ ká jọ wò ẹ má bínú. And I have a PhD to complete. I've been on a PhD program for a few years now. I need to focus on it and get it out of it. We've outsiders thought that has been settled, that maybe afterwards, because the APC presidential candidate said, well, you have to stay here and work with him when that happens. Yes, that's... What's going to happen to that? That's what he wants. We are still talking. We are still talking. Of course, you know, Asiwaju is the candidate of our party. We'll do whatever we can, not only to get him elected, but also to make him succeed. But I still believe that when Asiwaju tells me what he wants me to do in his government, I'll be able to recommend much younger, more energetic people that can do as well a job as I can do, or even better, because, you know, our experiment in Kaduna has shown that if you empower young people and, you know, give them the political backing, they can deliver incredible results. We've proved that in Kaduna. So I do not think there is any job in the government that we cannot get a younger person. But as I said, you know, we're still talking with Asiwaju, and Nigeria is the only country
country whose passport I have, and whatever I can do to make sure that our country is better, I will do it. But I'm just saying I will always present options. Okay. We'll still talk about that in a moment, but let's look a little broader about your stewardship. Yes. Since you're counting down. There was a mindset. I mean, the mindset that you must have had a certain mindset while vying for that position, the first time out, then your first term, second term. But if you're on a broader look, what kind of emotions are you dealing with now, having seen how you have performed over the years, and then how they may refer to you when you then hand over? Frankly, Chamberlain, I don't think about that a lot. At this point in time, what I am concerned with and trying to get my team to focus is to tidy up and complete some of the things we've started, and try to correct some of our mistakes, you know, and also having seen so much in the last 7.5 years, we'll try to put in place frameworks and legislation that will ensure that the next governor doesn't spend the next 2 years, you know, finding out what we have found out in 7 years. Luckily for us in Kaduna State, my successor, I hope, from our party, was someone that has been this. And when he bid and won and tried to deliver, the first problem he had was that he found out that the prices were higher than what he could do because, you know, exchange rate changes, and so these are imported stuff. And he was told, no, don't worry, these things are never delivered. The Speaker of the House. Whoa. They are never delivered. Let's just sign this, you'll be paid, you'll take care of us, and so on. And he came to me and said, I don't understand this. I didn't come to you for this contract. We got a company that we knew they did this. So, you know, I mean, discovering that after 5 years is quite a shock. And this is how governance is. There are many things that are buried deep that you just don't know because you're sitting at the top, and many things are happening at the bottom. So, you know, I'm just giving one example that is transactional, but there are also policy issues that, you know, we found that we have to do something about. There are things like that that we are trying very much to, you know, get going. For instance, you know, one of the decisions we've taken is that our governorship candidate will now start attending executive council meetings. He will sit in all our council meetings in attendance so that he gets to know, you know, everything that we're discussing. He sat in the first 4 years, but he's been absent in the last 4 years because he's been in the Senate. Senate doesn't sit on Monday, so we've asked him to be attending executive council so that some of these things he will see himself and, you know. That's an unfair advantage, you don't think? Because if you're asking candidates to do that, then don't you think that the candidate of the opposition too should be asked to sit in? If this is really about continuing a legacy and ensuring that, you know, they know what the people I have no responsibility to the candidate of the opposition. My responsibility is to my party and the overall interest of the state. And I believe that it is in the interest of the governor. Yeah? It's different. Pardon? But as a governor, you do. Yeah. You know, I said my responsibility is to my party and the overall interest of the state. And my assessment is that the overall interest of the state will be best served if our party is re-elected. This opposition party spent 16 years, you know, doing unbelievable things that we've spent the last 8 years trying to deconstruct. And even when they were campaigning, they were still threatening they would bring back the bad teachers that we fired. They will bring back the 390 district heads that we thought placed an unnecessary burden on the finances of local government. They have not learned anything. What value are they going to get sitting in the council? Our political and governance ideologies are miles apart. If for any reason, because some people will say that oftentimes politics is more emotional than rational. If at the end of the day, if for some reason, you know, they are elected, but there's a handover period, would you consider then having them in the council meeting? Yeah, I mean, if another party is elected, I will invite not only the governor-elect, but also the state chairman of that party to sit in our executive council so that we have a seamless transition. The interest of the state prevails. But
You know, this is how we look at things, and that challenge that you discovered, because that happens, as you said, in several other policies and several other governments in different states. Yes. What would you recommend as a solution to that? Look, the solution to it is very early in the game of governance, you know, really be hands-on. Don't assume, because, you know, many of us went to school when these things worked. Don't, you know, my presumption always, personally, put in place in Kaduna State to discover such occurrences and mitigate them, perhaps some kind of undercover work, you know, among the ministries, departments, and agencies in the state, so that the next government can have something to work with and be able to give better governance to the people? Yes, we have a whistleblower law that we enacted in Kaduna State. We even have a witness protection program just to facilitate this. And there are many other things that we discovered early enough and corrected because of the whistleblower law that enables people to submit anonymous petitions of wrongdoing anywhere in the government. You know, according to public service rules operational in Nigeria, an anonymous petition should not be entertained. This is crazy. We in Kaduna State, we passed a law that says whether a petition is signed by a person or anonymous, we'll investigate it. And because of that, we found many cases of wrongdoing that we've corrected, that we have disciplined the people, we've dismissed many people, we are prosecuting many people. We also passed an anti-corruption law in the state under the, created an anti-corruption office in the office of the Attorney General. We didn't create another agency like EFCC, we don't need it. We just think a unit in the Attorney General's office can look at cases like that, and they have done extremely well in tracking cases of corruption and dealing with them. This is why I believe that if you now do a corruption perception index that is subnational in nature, all right, go state by state and measure the corruption perception, you'll find that in Kaduna State, the corruption perception is much lower than most states. You see? Because we've taken certain measures. Corruption lọ́dọ̀ tàwọn ó wà lower than other states. Sóòótọ́ wá kọ́ ọ̀dọ̀ tí wọ́n náà dẹ́pọ̀ bọ̀ tó rí pé àwọn law kankan sì wà lọ́dọ̀ tí wọ́n tó sì ẹ máa rí pé lọ́dọ̀ tí wọ́n ní problem prepaid meter wà gbogbo tán bá pín allocation fún wọn fowó àwọn sì máa tún lò fáwọn kankan. Ṣùgbẹ́yìn inú ilé náà ń kó tí wọ́n sí làwọn ọmọ tí ń ṣe ń kígbe kiri. Ẹni bá gbọ́rọ̀ tó sọ ńbẹ̀ yẹn ara ń tà ń wí nìyẹn ẹ̀bẹ̀ gbọ́ gbá àrí tó wí bẹ̀ yẹn mi ní dápadà torí fídíò yẹn gò díẹ̀ mo dẹ̀ láwọn ibi tí mò ń lọ. Ṣé ẹ ti rí wọn? Ṣé EFCC tẹ́ wá ní Nàìjíríà iṣẹ́ kí ni wọ́n ń ṣe? Àwọn EFCC iṣẹ́ kí ni wọ́n gbà wọ́n because àwọn náà wà nípò ìjọba àwọn náà náà rúùlù kò yẹ kí EFCC kó máa lóun ṣe PDP àbó òun ṣe politi òun ṣe party kan. EFCC kò yẹ kó máa ṣòṣèlú because EFCC náà ti ń ṣòṣèlú ó ti ní favourite pé PDP tèmi àwọn míì máa ní APC tèmi ṣé lè tó bá lé PDP ló tó bá yẹ pé PDP náà fẹ́ lọ mú ṣé yóò ṣiṣẹ́ tó bá bribe ṣé yóò ṣe kò yẹ kó jẹ́ that is why tí mo sọ pé irú ìtẹ̀mí ń ṣe lọ́wọ́ yìí mi ìgbúdọ̀ ní favourite pé lágbájá kan ní tèmi everybody ní tèmi èyí tó bá ṣe bálabàla èmi ò correct rẹ̀ ń bí eléyìí tó bá ṣe déédéé àwọn ògbégbòsà fún èmi ò gbúdọ̀ yan favourite mídíà níṣẹ́ tèmi tó ń gbóhùn síta mi ò gbúdọ̀ yan rẹ́ mi ìgbúdọ̀ gba bribe mi ìgbúdọ̀ yan rẹ́ pé olórí kan ní tèmi olórí kan ní favourite mi lẹ́yìn olórí náà ẹni tó ń jíjọ òmìnira ìjọ òmìnira ni mò ń jà bí EFCC lèmi náà iṣẹ́ tèmi náà yàtọ̀ sí EFCC tójúbọlé alọ́kọ́lọ́ òní tójúbọlé ni olóbò fún àgbáyé bíi ti EFCC tí ó mọ orí tó ń lọ wọléwọlé iṣẹ́ wọléwọlé ò gbúdọ̀ gba bíráìbù tóró ò lè wọlé PDP kó wò di APC kó wò di political party kó wọ gbogbo ẹ̀ kí wọ́n máa ní favourite tèmi ní tèmi sọ favourite tèmi yìí o lágbájá olórí ni olórí gbá ní tèmi no
èmi ò yan favourite kankan ẹni bá ti ń ṣe déédéé tó ṣe dáadáa àwọn ò gbárùkù tì eléyìí tó bá ń ṣe bálabàla àákọ̀rẹ́ tirẹ̀ ibi táwa wà nìyẹn ṣùgbọ́n pé lágbájá kan ní tiwa mídíà níṣẹ́ tèmi mi ò ní favourite bí n tó yẹ ká dáwọn EFCC Nàìjíríà tí wọ́n pera wọn ní location 9 yẹn ká ní wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ wọ́n mọ tí wọ́n ń pè ní iṣẹ́ wọn tí wọ́n gbé dání wọ́n ní sọ pé àwọn ṣe party èmi ń ṣe PDP àwọn ṣe APC wọ́n ti wọnú ara wọn ẹjẹ́ máa gbọ́ lọ ó yá. We have made examples of people in the public service. We have sacked those that have been found to be fiddling with public funds. We are prosecuting them. We've not convicted anybody because the judicial system is just pathetic, it's too slow, and it is, in my view, often on the side of the crooks rather than on the side of the government or the innocent. One of the biggest mistakes I think this country made was creating this National Industrial Court, which sees its duty as taking sides with the employee against the employer. It is not always the employer that is wrong, but the National Industrial Court always, 99% of the time, rules against the employer and in favor of criminals, which the judicial system also is slow to punish. There are people that we sacked from a Kaduna State Water Corporation in 2016 because they embezzled counterpart funding of a multilateral development project. We got a judgment from National Industrial Court last week that one of the thieves should be reinstated because he was not giving a written query. He got a verbal query. They did not advert their minds to the fact that the man, embezzled millions of naira. That's not their concern. Their concern was he didn't get a written query. He got a verbal query according to public service rules, blah, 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 blah. So there is that problem, and it's systemic. And unless we stand as a country and say that this has to change, I'm sorry, Nigeria will just be struggling forever and ever, will be a country of potential permanently. Morning, Your Excellency. I'll also like to talk about public service, but with a more futuristic outlook, if we have time. But let's yet again, zero in on Kaduna State. Either it's Birnin-Gwari or other parts of Kaduna, we get reports from our correspondent of insecurity every now and then, kidnappings and attacks and all of that. I know you have said time again that there is little that a governor can do under the structures that we currently have, that security always stops at the buck of the president's table, but then again, Nigerians will say the governor is the chief security officer of the state. So to what extent would you take responsibility for some of these reports that we get from Kaduna State? Look, I am the governor of the state, and people elected me to ensure that their lives and I do. I can't come out and say, the federal government is not doing what it should do. But really, this is the problem. We are chief security officers in name, but we have no control over the coercive forces or giving them orders to do what they have to do. They have to get clearance from Abuja. That's why the buck stops at the president's desk. And when the president now gave them a deadline and say, get rid of these people, we saw massive improvement. In the last 3-4 months, there has been incredible improvement everywhere in the state. Birnin-Gwari, Chukun have almost been cleared of banditry. We still have cases once in a while, but not what it used to be. Kachia, Kajuru, Giwa are the 3 local governments now that we are having issues. But the military, the police, the Air Force are there. And to be fair to them, in the last 3-4 months, they have been doing an excellent job. But that was only because the president said, you have to end this before the end of December. The president didn't say that 2 years ago. It would perhaps been a different story completely. So yes, we feel... Bad, we feel responsible, but our hands are tied to a certain extent. We hope that that is resolved as much as possible, and it's a conversation that continues, particularly for those positioning to take your office as you exit. Still on Kaduna, Your Excellency, we've had
course, to interact with you, particularly during CAD Invest, and we can refer to some of the investments that your administration has attracted to the state. Or Lamb Rice is one of them, and your partnerships with Google, and. It's just that we don't talk about what they have done. So it's a problem. And the problem is not the APC government. I think the problem is Nigerians who are not willing to face the truth. You know? What is the truth about petroleum? Well, look, what you are seeing happening, whether it is fuel subsidy, electricity subsidy, or foreign exchange subsidy, these subsidies have been with us from time immemorial. The PDP government also had that problem, okay? It's just that we don't talk about what they have done. So it's a problem. And the problem is not the APC government. I think the problem is Nigerians who are not willing to face the truth. You know? What is the truth about petroleum, about fuel? We have queues now. People are paying between 300 Naira per liter, in actual fact, up to 500 Naira per liter in parts of the country. And they have to queue for hours to get it. Why? Because of this unsustainable and broken down subsidy regime that we have chosen to maintain for the past 50 years. It has not worked. It is not an APC problem. It is a Nigerian problem, because today, if President Buhari says remove subsidy, the NLC will be out on the street protesting. We've had that under Obasanjo's administration. We've had that 3 or 4 times, anytime the price was slightly increased. So it's a Nigerian problem. We need a national conversation to tell each other the truth. How can we subsidize fuel, petrol, by 6 trillion in a year when our national education budget, national, I mean federal plus all the states, is not up to 2 trillion? When our national health budget, federal plus all the states, I'm talking recurrent and capital now, it's not up to 2 trillion. Which country spends 3 times subsidizing petrol, 3 times what it spends on infrastructure, more than 3 times what it spends on education, on health? It's a choice we have to make as a people. It's not about APC or anything. And the fact that this fuel subsidy is not sustainable is the reason why all the presidential candidates, none of them has said, I will not remove fuel subsidy. So what are we waiting for? But already the price is 300 to 500. Yeah, but, okay? It's a national conversation, not a partisan one. Okay, because I was going to some of the members, or some of those Nigerians, the key ones, are in your party. We do remember at that time, they were up in arms saying, don't remove fuel subsidy. Yes. And some of the Nigerians that were in previous government were also there and supporting it. So I'm saying, you see, what I'm saying is that it is a national conversation. It's not a partisan one. And I think we are getting there because we're in campaign season. Atiku Abubakar has said, I will remove fuel subsidy. Peter Obi has said, I will remove fuel subsidy. Asiwaju Bola Tinubu has said, I will remove fuel subsidy. But will they, when they get there? They will. They have to. The country will be bankrupt if they don't. Already the states are distressed because this 6 trillion that you're subsidizing is half of the money is supposed to go to state governments and local government. That doesn't go. This is why most states are already, building up salary arrears. Most states are struggling. Those of us that have higher IGR are surviving, but many states that have very low IGR hardly pay salaries now, and the arrears are building up. So the next government must remove it, otherwise the country will simply collapse. It will be Sri Lanka. One thing you said in the opening, which is why I remove it. Àwọn slave master tán mọ̀ wípé tán bá ilé remove nǹkan kó ṣe ṣé rò pé wọ́n máa gbà Nàìjíríà ẹ sì wà nú ewu kẹ́ ẹ múra sílẹ̀ fún ilé tó bọ̀ lọ́nà iwájú yìí èmi kú ké ọ̀tọ̀ níbi tí mo mórí lé o. Just remember now, the lighter note, many politicians say you're too frank for their liking. Because when you say you discovered that ill in the States and you wanted to correct it, and then it turns out, wait a minute, is the speaker supposed to be setting up a company to be bidding for contracts in the States?
Yes, the speaker, Does the law allow them members to do of the legislature, okay, are allowed to have their own businesses. As far as I know. As somebody who is in government, who is a speaker. Yeah, Isn't but that he is not tantamount to conflict of interest. He's not in the executive. He is a key person. He's not in the executive. He doesn't sit when we take decisions to award contracts or anything. In fact, as I told you, he didn't even tell me or told anyone that he was bidding for the job. He asked a company in which he's a shareholder to bid for it. And of course, when they had this problem, they came to him. Okay. All right. Now, your party, I mean, yes, you want your party to win the elections. Yes. But I know you must have heard several times the indices, how they say when the president came in May, at that time, fuel price was 87 Naira per liter. He jacked it up 66.7% to about 145 Naira per liter. And today, it's way over, who knows, in different places, 3, 4, 5. Some even are telling me yesterday they bought 650 per liter at the moment. I'm not surprised. And then he also did say he was going to generate 10,000 megawatts of distributable power in the next 3 years during the first term in office. Several other indices like that. And these have not materialized. So Nigerians keep wondering, okay, fine, let's not look at the person, but let's look at the promises from our present reality. They don't see why they should stick with the APC. Well, I'll tell you why they should stick with the APC. And I'm not going to say the devil you know is better than the devil you don't know, because we are not devils, okay? They should stick with the APC because they should look at what we've been able to achieve in the last 8 years in very difficult circumstances. Chambali, there has never been any national government in Nigeria's history that has faced the challenges that the Buhari administration has faced, okay? When we came into office, the price of oil collapsed to $26 a barrel. Okay, that was when we thought, and I'm one of those that led the governors. We convinced the president this is an opportunity to deregulate this subsidy thing. Just allow the market, because the price was so low that it was almost what we were selling. Okay, so that was when it was moved up to that price, and the whole idea was that the government will hands off. As the price moves up slightly, you increase the pump price slightly. But who sabotaged it? The NNPC. The NNPC made an announcement and linked it to the president, as if it was the president that fixed the price. But the president is the minister. No, he is the minister, but look, the minister of Agri doesn't fix the price of gari or rice, which is more important to our lives than food. But the buck stops at the president's table. No, the buck may stop at the president's table, but he doesn't decide the price of the biscuit you eat. There are some things that the government does. There are some things that you allow the market to do. What we wanted to convince the president in 2016, when you had that increase in price, was for the government to hands off this subsidy so that we'll get out of it for the first time. All right? But it was sabotaged. Again, we went and complained, but no action was taken. Now, secondly, the country went into recession because of that. COVID came in, COVID-19, lockdown for 1.5 to 2 years, nothing got done. Okay? So and immediately after we got out of COVID, the Russia-Ukraine war disrupted supply chains, raised the cost of shipping, raised the cost of food. This is happening all over the world. It's not unique to Nigeria. This administration faced many challenges that I want to say the previous administrations did not. In the 60 years of PDP rule, oil price averaged $70, $80 a barrel. There was a time it went up to $140 a barrel. Yeah, but even in the places where we ought to have been benefiting, we did not benefit. So, for instance, the Russia-Ukraine war saw oil prices going up. Yes. Nigeria is an exporter of crude oil. We should have benefited from that. But as a result of our ineptitude in protecting our pipelines in the south of the country, Nigeria was not able to benefit from that. That is part of the problem. But the main problem why we did not benefit is because of fuel subsidy. The subsidy takes every revenue that we earn from the sale of crude oil and more. That's the main reason. Vandalism is one thing. It reduces our oil production by a percentage, so we're not even meeting our OPEC quota. I agree with you.
But if we had just sold the 1.3, 1.4 million barrels per day and got the money into the treasury instead of spending it on subsidy, Nigeria would have been better off. And as I said, this subsidy issue requires a national conversation and national consensus. It is not a partisan thing. It has been going on for years. We tried to solve it under the Buhari administration. We're sabotaged. And now we are where we are. Now, the Buhari administration could have had that conversation. It refused to have that conversation. And people will ask, why should we trust a leadership of a party? To be quite honest, we've had the conversation at the level of the National Economic Council, chaired by the Vice President. We all agreed it should go. It was Buhari himself who took a decision that this subsidy will hurt the poor, and I won't do it. Okay? So it is not about not having a national conversation. Everyone agreed, but the president took that decision. And that is why our presidential candidate in the same party can say, I will remove it. Okay? So it is not a party position. It is the personal decision of the president, and he's the president. Okay. There was one conversation I remember you had. I think you chaired that committee as well, on your party's decision about restructuring. Restructuring, yeah. What happened to the report? We submitted the report. The president agreed with it. Action is supposed to be taken. Some bills have even been drafted and sent to the National Assembly, but it has not gotten the traction that it has. Again, this is another thing that all the presidential candidates have agreed that it should be adopted and implemented. So and it will solve many of our problems. Why wasn't it actioned in this government? Didn't the president agree with it? I honestly don't know. I have not, for the past 3-4 years, I have stopped trying to understand how the federal government works. Okay? I just focused on trying to make my state work because that's my. Abẹ́ wa gbọ́ ni láàrin ọdún mẹ́rin ó ní láàrin 4 years kò understand nǹkan tó ṣẹlẹ̀ mọ́ because ọdún mẹ́rin àkọ́kọ́ Buhari original ló wà ńbẹ̀ ọdún mẹ́rin ẹlẹ́ẹ̀kejì ghost ló wà ńbẹ̀ so most of them wọ́n ti wà convinced ọdún ọ̀nà gbogbo ni wọ́n mọ bó ṣe ń lọ torí sí ọwọ́ wọn náà ni ṣùgbọ́n wọ́n ń convince ẹ̀yin ọmọ Nàìjíríà wọ́n ń tàn yín wọ́n fi ọ̀rọ̀ ẹnu tàn yín ẹ wo gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí kán remove eléyìí sọ pé ó máa remove subsidy eléyìí ló máa remove ẹ̀ tí gbá ló máa remove ẹ̀ ṣé tó bá dùn ṣé wọ́n ṣe nígbà tí APC tó wà nípò àṣẹ lọ́wọ́ ẹ wo iye tí epo dà nígbà tí APC dé ẹ wo iye tí epo dà epo wo 500 bí àṣà El-Rufai tó sọ nísìn ó ní Nàìjíríà gangan ni problem kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì ẹ̀yin ní problem náà nígbà tí wọ́n bá pepo láti èlò lẹ́bàgbà náà wọ́n sọ di 250 láti 250 sí 300 ẹ̀ẹ́rà náà ni Olúwa jẹ́ ká máa rówó tá a máa fi rà ẹ wo kọ́lọ́sà máa pèsè owó tá a sá máa fi rà fún wa epo ti wọ 800 sí àwọn tẹ́yìn rí sáwọn rẹ̀ epo àwọn ò rẹ̀ epo wọ́n lọ gbé fún wọn nílé ni most of them wọ́n gan tiẹ̀ nílé epo tiwọn wọ́n nílé epo ní fúnra wọn mọ́ ṣe wa gbogbo náà nílé epo tí wọ́n ní pamọ́ tí wọ́n kọ́ pamọ́ tí wọ́n lò tó yẹ pé ẹlòmíì ló ń bá wọn manage ẹ̀ tó yẹ pé àwọn ni wọ́n ní epo nílùú òdìkejì wọ́n gbé epo yín jáde ẹ ní refinery ẹ̀dẹ̀ ń jìyà fẹ́po àwọn NNPC báwo lè epo ṣe wọ́n epo wọ́n owó wọ́n kò wá sóúnjẹ oúnjẹ wọ́n wá fìyà jẹ yín gbogbo tó dé ṣe torí election ni it's because of election wọ́n mọ̀ pé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ fún yín báwo lẹ ṣe fẹ́ lọ ní ilẹ̀ Haúsá sáwọn ń sunkún kiri pẹ̀lú epo ni sáwọn ń jà ká pẹ̀lú epo ni ilẹ̀ Yíbò àti ilẹ̀ Yorùbá náà ti ń jà jù owó tó wá wọ́n nísìn wọ́n ń fọ́ra wọn lórí kiri ni mọ bó ṣe ń fọ́ra wọn lórí kiri báǹkì ẹ jẹ́ ká gbé bàbá kúrò ẹ jẹ́ ká padà sórí títí ẹ jẹ́ ká kúrò lórí eléyìí ẹ jẹ́ ká kúrò lórí wọn àbí ká gbọ́ tán tẹ́ ẹ bá fẹ́ ká gbọ́ tán ẹ tẹ yes torí ó sì gùn díẹ̀ tẹ́ ẹ bá fẹ́ gbọ́ tán ẹ tẹ yes ó sì kú kékeré ṣé ká gbọ́ tán ẹ tẹ yes mi ò rí yes yín sísá mi Adérónkẹ́ mo rí yín ẹ káàbọ̀ yá mi orí Adétù ṣé
ṣé ká gbọ́ tán mi ò rí kọ́mẹ́ǹtì yín sẹ̀ sí lójú agbo mọ́ ni ẹ gbà mí sáwọn èèyàn wà ń bí báyìí sáwọn èèyàn wà ń bí ẹ gbọ́ mọ́ èèyàn kan ni mo rí tó ṣe no èèyàn kan péré ló ṣe no ó déyàn méjì no ó déyàn mẹ́ta no èèyàn kan sọ pé yẹ́sì àwọn mẹ́ta ti ní no bóyá ká dìbò fáwọn òkè mọ̀rúfà no gbòòjẹ̀ tí lọ́sọ lẹ́yìn bòde ó yẹ já kúrò lórí ẹ̀ a ti dìbò fẹ́yàn mẹ́rin èèyàn mẹ́rin ní no ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀ ẹ jẹ́ ká lọ síbòmí epo wọn gbogbo nǹkan wọn ẹ rí ní báǹkì ẹ jẹ́ ká fún yín ẹ jẹ́ kí n fún yín láwọn ti báǹkì ẹ jẹ́ kí n fún yín ní ti báǹkì ìbọ̀ ẹ wo nǹkan tí Nàìjíríà bí owó ṣe pọ̀ tó owó tí ara àwọn owó tó ń gbé pamọ́ ẹ jẹ́ ká wo àwọn owó tó ń gbé pamọ́ kẹ́ ẹ wo àwọn owó bó ṣe pọ̀ tó ní bí wọ́n ń rù lọ sí báǹkì àwọn old naira owó tó ti jẹrà ṣé Nàìjíríà kọ́ ni problem ara wọn irú àwọn owó tó ń gbé pamọ́ yìí. No, this thing na just na mutilated. ọ̀rẹ́ o bí 5 billion náà pélé bí 5 million ni o náà pọ̀ owó eléyìí o ẹ wo owó. So this thing na true. ẹ wo owó náà kó saka. And it's here around. abẹ́ No, this thing ẹ̀rọ na just na mutilated. ṣé ẹ rówó nínú àpò saka sáwọn owó eléyìí ò pọ̀ jù sáwọn owó eléyìí ò pọ̀ Yorùbá òrè owó lẹ̀ ń wò yìí àlàwọn APC wọ́n ń ta owó wọ́n ń ta old naira new naira notes pẹ̀lú fìlà APC àwọn APC ní àwọn ọmọ Tinubu àwọn ọmọ ti jagaban wọ́n ń ta owó wọ́n ń ta ní o ẹ fún wọn ní old naira ó di owó ti tẹ́lẹ̀ yẹn ó níye tẹ́ fi gbà jáde padà lọ́wọ́ wọn ṣé ẹ rí wọn pẹ̀lú ẹni pé àwọn APC ní àwọn ọmọ ti Tinubu lélẹ́yìí o àwọn ọmọ ti jagaban tó ń ta owó lẹ́kọ̀ọ́ ó tún ń ta owó nínú Èkó fún àwọn ọmọ Yorùbá fún àwọn èèyàn tẹ́ ẹ bá fún wọn ní 1000 ẹ fún wọn ní 1000 wọ́n yọ 200 lórí ẹ̀ ṣé ẹ ti rí báyìí APC party ṣé ẹ ti rí pé Tinubu nì àwọn ń ta owó wọn ní gbowó lórí ẹ̀ ẹ wò ó kí ni Tinubu lè ṣé ẹ ti rí pé kí ni Tinubu nìyẹn ṣé ẹ rí pé pósítà Tinubu nìyẹn kí ni flash Tinubu nìyẹn lọ́wọ́ wọn yẹn wọ́n ń ta owó ni o wọ́n ń tà ṣé ẹ ti rí wọn ẹ wo bó ṣe ń fún wọn lówó ṣé ẹ rí pé ní ayé ti bàjẹ́ ṣé ẹ rí wọ́n ní owó tuntun lọ́wọ́ Tinubu kówó tuntun ó kó fún àwọn èèyàn tiẹ̀ ó kówó tuntun fún àwọn èèyàn tiẹ̀ wọ́n wá ń ta ìgbésí ayé wọn wọ́n ń ta ayé wọn ṣé ẹ rí bó ṣe ń ta ilé ayé wọn àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀ bó ṣe ń ta ilé ayé wọn wọ́n ń ta ìgbésí ayé wọn níbi tán wà yẹn wọ́n ń ta ìgbésí ayé wọn àwọn ọmọ ti jagaban ẹ sáàrí fílẹ̀ jagaban lórí wọn pẹ̀lú fíláàsì jagaban lọ́wọ́ wọn ṣé ẹ rí wọn ẹ dákun ibo là ń bá lé ayé lọ. wọ́n dẹ̀ ń sọ fún pé ṣé ẹ rèé. As a result of the unreserved and ought to be work of the incoming President of the Federal Republic of Nigeria, Alhaji Bola Ahmed Tinubu Asiwaju. The ongoing program is proudly sponsored and powered by Tinubu Mobilization Squad. Don't forget to get your BBC. Don't forget to get your BBC. Vote Tinubu. On your mandate we shall stand Tinubu. Wọ́n ń forúkọ sílẹ̀ wọ́n máa forúkọ
wọ́n fi ń gba owó ṣé ẹ rí wọn tírélà méjì náà ló gbé jáde nínú ilé ẹ̀ tí wọ́n gbá mú ẹ̀ ń tàgbé sí ayé yín ṣé àwọn téèyàn ń pariwo fún ni don't forget to get your PVC wọ́n ń forúkọ lẹ̀ nítorí pé ẹ̀tẹ̀ wẹ́ẹ́ tí ń gbowó election sílẹ̀ àdírẹ́sì yìí gbogbo ẹ̀ kí ló dé ẹ̀yin gangan lẹ̀ jẹ́ kí Nàìjíríà dáa níbi táwọn kan bá ti ń gbé sókè ẹ̀yin kan máa gbé lulẹ̀ àwọn kan máa gbé sókè ẹ̀yin kan sọ pé ẹ̀ ń gbé lulẹ̀ wọ́n máa gbé sókè ẹ̀yin kan máa lẹ́ ń gbé lulẹ̀ òun lẹ́wọ̀ ẹ̀wọ̀wọ́ ṣé bí wọ́n ló ti jẹrà yìí ẹ̀wọ̀wọ́ bó ṣe jẹrà mọ́nú ilé ṣerú àwọn owó tó jẹrà yìí tí wọ́n bá fi invest ṣé kò ní í dáa Nàìjíríà ẹ̀ lahùn ẹ̀yin ọmọ Nàìjíríà gan dájú ẹ̀yin gangan dájú fúnra yín ẹ̀yin gangan dájú ẹ wá ní gọ́ọ̀mẹ̀ntì ò ní dájú yín nígbà tẹ́yin gan dájú ẹ̀yin gangan dájú ọ̀rẹ́ ẹ wò wọ́n. mo ti rojọ́ lọ mi mọ̀ pé kiri ti pajúdé láìláìláìlá o mo ti rojọ́ lọ mi mọ̀ pé ó ti pajúdé èmi náà mo kàn déédéé wò pé kinní mà ti pajúdé mà ní sẹ́yìn náà rí ara ẹ̀nu ó yá ẹjẹ́ àgbé padà síbẹ̀ ó rèé ẹjẹ́ awowó Emefiele ṣé tẹ́ ẹ bá invest lórí àwọn ọmọ yín tẹ́ ẹ invest nígbà tí ẹ bá di àwọn ọmọ tẹ́ ẹ kó sínú aró kírun owó rẹ̀ àti kìbọnú arúgbó ayé o nígbà tí ò bá sí ṣé àwọn èèyàn ní kówó sínú aró kírun tá a bá fi mú jáde sí new currency yóò di new currency kò sẹ́ni tí ó mú wọn. See, we deployed 30,000 super agents nationwide to assist in our àwọn ilé ìgbìmọ̀ asòfin invite ẹ̀ wọ́n pè é sí àjọ òrònú kò lọ wọ́n invite ẹ̀ ó lóun ò wá
ṣẹ́jọ́ wọn wá ní ṣẹ́jọ́ rẹ̀ ni ta ló wà nídìí ọ̀rọ̀ tiẹ̀ tó fi ń ṣèfúrégé tí wọ́n lè lọ gbé nílé àwọn bìkọ́ tó pé fámìlì tiẹ̀ ń jẹun àwọn ọmọ rẹ̀ ò sí Nàìjíríà ẹbí rẹ̀ ò sí bẹ́ẹ̀ òun gángan ò sùn Nàìjíríà tó bá ti parí iṣẹ́ tí ó ṣe ó ti flying jáde nìyẹn ìgbà tó bá ní tí ó ṣe ní ó wálé wọ́n invite ẹ̀ wá pẹ̀lú ọ̀rọ̀ owó tó wọ́n pẹ̀lú bí báǹkì bí òṣèrówó CBN wọ́n rìlíṣì owó àwọn láwọn rìlíṣì owó sí báǹkì kékèké àwọn aládàáni náà tó ń tà á wọ́n ń tà fáwọn olówó tí wọ́n kówó pamọ́ sílé tí wọ́n kó tírélà pamọ́ sínú ilé wọ́n rìlíṣì owó jáde sí gbogbo báǹkì kékèké àwọn yẹn náà tó ń tà á ni gbogbo àwọn báǹkì tẹ́ ẹ rí yẹn wọ́n ń tà ní commercial bank ńkọ́ union bank ńkọ́ first bank ńkọ́ first bank òrówó gbàjáde kẹ́ẹ̀fẹ́ ṣe transfer lásán wọ́n á ní nẹ́tíwọ́ọ̀kì ò dáa fún transfer ordinary transfer wọ́n á ní nẹ́tíwọ́ọ̀kì ò dáa ẹ̀ẹ́dẹ̀ tí ìmọ̀ràn yìí lọ́rùn tí ìmọ̀ tó ń ṣẹlẹ̀ gbogbo yín sì dákẹ́ tí ìmọ̀ pọ́n ti pa ọ̀tá yín lápasáyé mọ̀ pọ́n ti pa ọ̀tá yín lápasáyé orílẹ̀-èdè tí ò sófin ẹnu ò kára wa tó bá jẹ́rú àwọn èèyàn bàtálíọ̀ ni wọ́n kó lọlé wọ́n lọ fi pa ẹnìyẹn mọ́lé wọ́n invite ẹ̀ olóhùn ò lọ àmọ́ rí ìbá àkúngbà tí wọ́n lọ́mọ Nàìjíríà ṣé wọ́n lè lọ́mọ ní Nàìjíríà kí wọ́n sọ pé àwọn ò ní dìde èmi dẹ̀ ń pariwo fún ọmọ Nàìjíríà ìwọ ọmọ Yorùbá tó jẹ́ ti tèmi kó ronú ara ẹ̀ wò kẹ́ ẹ yé bára yín jà kẹ́ ẹ yé bọ́ sábẹ́ kọ́mẹ́ǹtì kó yé ká ebú kiri orí burúkú ká kó yé máa búyàn ká òrè wọn kò ń jẹ kú òǹlẹ̀ wọn kówó kú òǹlẹ̀ àwọn olóṣèlú tí wọ́n ń gbìjà àwọn náà ṣiṣẹ́ yẹn o àwọn náà kówó kú òǹlẹ̀ náà kó epo kúrò lẹ́ o òòrè pọ̀rà ìwọ̀nba owó tó tún rí tó fi ń ra dátà tó o fẹ́ fi wo show o tún fi ń bèèbú fáwọn tí ó gbèjà rẹ fáwọn tí ó bá yín pariwo o tún ṣépè o flagi o rí pé pọ́njú ló máa délé bọ́ ẹ àwọn tó wà nílùú òyìnbó tó ń fún ẹ lówó ìbànújẹ́ pé kó o máa fi rìpọ́ọ̀tì ẹni ẹlẹ́ni tí ó gbé ọ kúrò nínú ìyà ọmọ páyé ẹ bàjẹ́ fún ẹnìyẹn o rèé wọ́n invite rẹ̀ kó dáhùn bọ̀tọ́ lè lọ kó bàtálíọ̀ báwọn èèyàn nínú ilé kán lọ pààyàn mọ́nú ilé nígbà tí wọ́n bá rìlíìsì owó fún CBN tí CBN rìlíìsì owó jáde táwọn báńkì aládàáni náà táwọn tó ń tà fáwọn àwọn politician tí wọ́n kówó pamọ́ sínú ilé ẹ dákun kí la fẹ́ ṣe sí ó sà máa ní iye owó tí CBN rìlíìsì jáde because àwọn tó kówó sínú báńkì tán kówó pamọ́ sílé politician àwọn tó ní tírélà méjì nínú ilé mọye tí tírélà méjì ní tó jẹ́ kéèyàn mọye tó wà nínú tírélà méjì iye tó wà nínú tírélà méjì ẹ wo iye tó máa jẹ́ bàbá mi Julius mo kí yín sa ẹ káàbọ̀ ẹ kú dédé àkókò yìí á dára fún yín sa àpò oṣù tuntun mọ iye tó máa jẹ́ ẹ̀yin náà ẹ wo iye tó jẹ́ tírélà ńlá méjì ẹ wo iye tó jẹ́ ṣé báńkì ṣé CBN sọ́káǹtì irú àwọn owó tó kó pamọ́ sínú ilé yẹn sọ́káǹtì ẹ̀ mọ owó tó rìlíìsì jáde that is why tówó ò ṣe kárí ìdí tówó ò ṣe kárí nìyẹn because CBN ó ti mọ ohun tó ṣẹlẹ̀ ní òṣèlè yọjú ìwọ̀nba owó tó rìlíìsì jáde nìyẹn ẹlẹ́gbọ́n mi kò lè yọjú because kò káàtì tírélà ńláńlá méjì tírélà ńláńlá mẹ́ta mẹ́rin márùn-ún tí wọ́n fi ń gbowó lọ lóru lọ báǹkì tí wọ́n fi ń gbowó lọ sí báǹkì kò káàntì ẹ̀ mọ́ ọmọ àǹtí mi kò káàntì ẹ̀ mọ́ tírélà ńláńlá méjì mẹ́rin márùn-ún tó ń gbowó lọ sí báǹkì lóru kò ká papọ̀ CBN ò ká pọ̀ ó ti fojú sun owó ẹ̀yìn olóúnjẹ àwọn aláta elépo ará ìlú kọ́mpìnì bọ̀tẹ́lẹ̀ tó kó pamọ́ lé kò sí mọ́ ìrìlísì owó tó rìlísì jáde gbèdéke tó fojú dání bọ̀tọ̀ owó tó rìlísì owó tí wọ́n kó wá báǹkì ó ti pọ̀ jù àwọn tó kówó pamọ́ sínú ilé àwọn politician owó tí wọ́n kó pamọ́ gan ó ti ju owó tí CBN rìlísì lọ àwọn politician tí wọ́n kó pamọ́ sínú ilé owó tí CBN rìlísì ó ti ju owó yẹn lọ owó tó wà nílé ti ju owó tí CBN rìlísì lẹ ẹ wá lówó kárí ohun tó fa ìyà tẹ́yìn ń jẹ nìyẹn
Cash swap initiative in the hinterlands, rural areas, and regions underserved by banks in the country to ensure that the weak and vulnerable ones amongst us can swap or exchange their old notes. D. We deployed all our staff, particularly those of the grades of assistant director, deputy directors, and directors in Abuja, to proceed to all CBN branches nationwide to join the mass mobilization campaign and monitoring program, working with the deposit money banks, agents, and our branch controllers across the 36 states of the Federation. This is meant to ensure compliance with all our guidelines already issued for smooth implementation of the program. Although we have received some reports of breaches by some bank branches, we have agreed with the executive chairman of the EFCC and ICPC to assist us by sending their staff to all CBN and bank branches nationwide to join in monitoring the implementation of these guidelines. The aim is to ensure compliance with the laid down guidelines. E. We are happy that so far, the exercise has achieved a success of over 75% of the 2.7 trillion naira held outside the banking system. Nigerians in the rural areas, our villages, the aged and the vulnerable have had the opportunity to swap their old notes, leveraging the Agent Naira Swap Initiative, as well as the CBN Senior Staff Nationwide Sensitization Exercise. F. Aside from those holding illicit and stolen Naira in their homes for speculative purpose, we do aim to give all Nigerians that have Naira legitimately earned and trapped the opportunity to deposit their legitimately trapped monies at the CBN for exchange. Based on the foregoing, we have today sought and obtained Mr. President's approval for the following. 1. A 10-day extension of the deadline from January 31, 2023 to February 10, 2023 to allow for collection of more old notes legitimately held by Nigerians and achieve more success in cash swap in our rural areas, in our villages and communities, after which all old notes outside the CBN loses their legal tender status. Our CBN staff. Ó tiẹ̀ ti wá di pé kinní sìn ó lójú bí tí báǹkì tún wà gan mọ́ láwọn rural area tó ń dárúkọ yẹn. Àwọn ibì kan wà tó jẹ́ wípé kò sí nísìn irú Borípẹ́ gbogbo Borípẹ́ local government nísìn kò sí báǹkì mọ́ tí wọ́n bá gba owó wọ́n dé Ìkìrun ní Ìfẹ́lódùn kò sí owó ní gbogbo báǹkì yẹn mọ́ UBA wà ní Ìbàdàn ní Ìrè lè rówó gbà ń bẹ̀ wọ́n dé Ìkìrun téèyàn máa gbowó lọ́tàn ìrẹsì ọ̀tán ìgbàjọ tó fẹ́ gbowó Òkèrùn Ẹ̀rípa Ìrè kómórílé Kìrun kó tó lọ gbowó owó tí wọ́n fi wọkọ̀ ńkọ́ owó tó máa fi wọkọ̀ POS ni wọ́n ń lò ní gbogbo àdúgbò yẹn lọ́wọ́ ẹ wá ní Nàìjíríà ò tí ì bàjẹ́ inú yín sì ń dùn pé ẹ sì wà nínú orílẹ̀-èdè ẹ sì ń dunnú pé orílẹ̀-èdè lẹ́wà ẹ mọ̀ pé Nàìjíríà ti finished ìlú tó jẹ́ wípé àwọn báńdíìtì tí wọ́n ti ń rúlù gbèsè ayé yín tí ò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì sì sí wọ́n ń gba ránsọ́ọ̀mù wọ́n wá ń dá mọ́tò dúró wọ́n ń pín owó tán ti ní tẹ́lẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ tí ì rí solution ṣe sí wọn lórí ọ̀rọ̀ olówódé bí mo tún ṣe ń imagine àwọn CBN ò ní fault torí tí bá gbọ́ nínú ọ̀rọ̀ tó sọ ó ní kí àwọn báǹkì aládàáni yẹn àwọn báǹkì káàkiri branch yẹn kàn fi ìfọwọ́sowọ́pọ̀ láti lè mọ́nítọ̀ àwọn owó old naira note because wọ́n mọ tán ṣe nígbà tí wọ́n bá rìlísì ọdúndún owó yẹn bí kíní kan trillion tí wọ́n rìlísì jáde owó tán gbé pamọ́ sínú ilé ó ti ju iye owó tán rìlísì lọ owó tán rìlísì síta tó máa fẹ́ fún ìwọ ọmọ ìlú tí ó lè jẹ́ kó change owó àtàwọn tó ní owó wọn ṣùgbọ́n lẹ́ẹ̀tàn kó pamọ́ sínú ilé tí wọ́n rì mọ́nú lẹ́lẹ̀ wọ́n ti ju owó tán rìlísì jáde lọ èèyàn kan lásán gan owó tó tírélà kan fi tírélà bíi mẹ́ta mẹ́rin tó fi gbówó jáde èèyàn kan ṣoṣo ṣé tírélà mẹ́rin kò ti ju tírílíọ̀n lọ kò ti wọ 1 trillion ṣé kò wọ 1 trillion kéèyàn kan kó 1 trillion sínú ilé
kéèyàn káwá máa ṣé kò ti jù lọ ńgbà tó bá jù lọ ìdí nìyẹn tí ò fi kàn wá aráàlú you get it kò lè kàn yín àwọn olórí yín tẹ́ ń lọ dìbò fún tẹ́ ń sunkún kiri tóun ti torí rẹ̀ ṣépè tó ń bú èmi tẹ́ ní ọmọ ológo ọlọ́mú ọ okòwò yìí ọlọ́ba mi mú yín yẹ ọba mi ru ẹpọn yín yes ọlọ́mú yín orí mi ló mú yín àwọn tẹ́ ń sunkún fún owó tán kó sínú ilé wọ́n ti wá fi gba èrè torí títí ẹ wọ́n tún wá lọ kó pamọ́ wọ́n á tún kó pamọ́ ni o ṣé bóyá kán lọ fi invest ni rárá wọ́n á tún lọ kó yẹn náà pamọ́ tí yẹn náà tún fi máa bu tó máa tún fi bàjẹ́ sínú ilé ẹ̀dẹ̀ ni wọ́n dájú ẹ wá ní báǹkì nígbà tó bá sọ fún àwọn báǹkì aládàáni kiri tí wọ́n sọ fún First Bank Wema Bank Sterling Bank Intercontinental Polaris FCBA àbí FCM kìíní kan BC mímọ́ FCMB gbogbo àwọn báǹkì yìí tí wọ́n ní pé kí wọ́n fi ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn owó tán rìlíìsì jáde kán mọ́ gbowó lọ́wọ́ àwọn politician aráàlú lówó yẹn wúlò fún táwọn á ń gbé bíráìbù sẹ́ni tó gbé tírélà ọkọ̀ tó gbé tírélà bíi mẹ́ta dé báǹkì tó fẹ́ fi lọ kílí owó tó fẹ́ fi lọ gba chẹ́ǹjì báwo ni ó ṣe káràlú tó jẹ́ pé ẹlòmíì láti orí country state míì ló ti máa lọ sí state ibòmíì láti lọ fi clear owó jáde àwọn politician tó wà nínú yẹn tó mú bóyá ó fẹ́ gba 1 billion naira tó dẹ̀ fún ní 200 million ẹ̀dẹ́kùn ṣé kò ní kó jáde tó ra fún ní 50 million lásán pé wá manager 50 million ni màá fún ẹ 1 billion ni mo fẹ́ gbà bọ̀ mọ́ 50 million kíkì kan fi change ẹ̀ la kó kàn change ẹ̀ lásán kó change ẹ̀ lásán 1 billion ó dẹ̀ fún ní 50 million ṣé kò ní bẹ́ sí kò ní kàn ọ́ owó títí ẹ ìwọ ìyá tó ń tata lọ́jà ìwọ màmá tó ń tepo ìwọ tó ń ta róbóróbó ìwọ tó ń ṣiṣẹ́ ìwọ owó títí ẹ ní 50 million tó fi sí ẹ̀gún jẹ are you getting it ó ní ẹ̀gún jẹ tó fáwọn mọ́níjà báǹkì yìí àwọn sẹ́kítírì àwọn àkántàǹtì àwọn síkírọ́rìtì ọ̀tọ̀ lówó tí wọ́n bùn àwọn yẹn tí wọ́n bá wọn jọ ṣiṣẹ́ pọ̀ lóru tí gbogbo owó ò ní lè lọlé tí wọ́n fi ṣe kántìn owó tó wọlé bóyá tírélà bíi mẹ́ta ló wọlé wọ́n wá fi taxi kan wọ́n fi kówó lọ́tọ̀ wọ́n á fi kó fún wọn ẹ lọ́wọ́ àwọn mọ́níjà yìí lẹ́nujọ́ mẹ́ta yìí àwọn ò mọ̀ gbádùn nù ilé wọn ni wọ́n mọ̀ fẹ́lá kódà ayọ̀ ni wọ́n mọ̀ wà nù ilé wọn àwọn lẹ́rí tí wọ́n ń tawó níta àwọn ni wọ́n ń tà níta bẹ́ẹ̀ ni torí pé wọ́n ti gba èrè tiẹ̀ owó tó yẹ kí wọ́n gbà kí wọ́n ríṣẹ́ báǹkì tí wọ́n ń sọ purọ́ fún yín pé kò sí nẹ́tíwọ́ọ̀kì yẹn irọ́ ló wá díẹ̀ wọ́n ti ta owó yín wọ́n ti tà á fáwọn tó kówó pamọ́ sílé ó dẹ̀ tí mọ̀ pọ́nrán nìyẹn ó tí mọ̀ pọ́gò lórí kó yẹ kó o jà fẹ́tọ̀ rẹ kó o yé dúró lábẹ́ bàbá sọ pé màmá sọ pé mọ́ kó o yé sí àtẹnujẹ nítorí change kékeré tí wọ́n fún ẹ kó o dánú rò kó o jẹ́ni tó ronú ìhà àánú ẹ̀ tó dojú dé yẹn kó o ronú pásìkò tó yẹ kó o sì ní kó o yé ṣe dìdìrín kiri mọ́ kó o yé sí àtẹnujẹ ká mọ́ òun ló ń wò yìí tán bá wá fún yín lówó bébí ṣe ń pa yín tí yà ń jẹ yín tó election bá wá dé tó rántí sọ pé bó ṣe máa wà ní wọ́n máa sún tẹ́lẹ̀ṣọ̀ fi máa kọjá nínú election yẹn ẹ̀rọ ń dẹ̀jẹ̀ tán bá wá fún yín ní change díẹ̀ mọ iye ẹ̀mí tó máa sọnù mọ iye ẹ̀mí tó máa kú tí mọ́ máa wòran tún wò ó jẹ́ kí n fún ẹ ní mi jẹ́ tún fún ẹ ní mi kó tún gbọ́ jẹ́ ká sáré wo ilé mò ń bọ̀ wá kàyẹ fún tó o bá gbọ́ dáadáa àwọn ọmọ Ọ̀ṣun àwọn rèé tẹ́bi ń pa tí wọ́n rówó ná táwọn olóṣèlú tiwọn tí wọ́n kówó pamọ́ ẹriwo ló ń gbọ́ lẹ́nu wọn ó dé padà Oyètọ́ládé inú wọn tó dùn wọ́n lùlù Oyètọ́ládé padà ọ̀tọ̀ lẹ́ni tó wọlé
ẹni tó wọlé tí gbogbo ayé ti gbọ́ tí wọ́n dẹ̀ ti dìbò tí wọ́n ka ìbò tí wọ́n ti ṣe ìbúra fún tó ti wọlé wọ́n wá yọ kúrò wọ́n wá gbé padà ìwọ orí mi ẹlẹ́dàá mi mọ̀mọ̀ jọ́ o mọ̀mọ̀ jẹ́ gbari ayé mi fẹ́ lómi ìwọ orí mi ẹlẹ́dàá mi mọ̀mọ̀ gbá orí mi ìwọ náà sáré gbá orí rẹ mú orí mi rè mi mọ̀mọ̀ jẹ́ fi sàpínlẹ̀ fẹ́ lómi o mọ̀mọ̀ jẹ́ fi rí ayé mi sàpínlẹ̀ fọ́mọ ẹlòmí ìrí ayé àwọn ọmọ mi mọ̀mọ̀ jẹ́ fi sàpínlẹ̀ fẹ́ lómi ìrí ayé mi ìdùnnú ayé mi mọ̀mọ̀ jẹ́ gbàfẹ́ ní ẹlẹ́ni ó ṣàdúrà tiẹ̀ ó ṣe tiẹ̀ ó ti rí ọ̀tọ̀lẹ́ntọ́ dìbò fún ọ̀tọ̀lẹ́ntọ́ mú ọ̀tọ̀lẹ́ntọ́ ká wọlé wọ́n ti yàn wọlé wọ́n wá gbà kúrò nítorí àpò agbára ayé nítorí ayé owó Tinubu ló ń ṣiṣẹ́ bẹ̀ yẹn jagaban ló ń ṣiṣẹ́ bẹ̀ yẹn ẹ̀ ń pa àwọn ọmọ lẹ́kúnjayé ẹ̀ ń dá àwọn ènìyàn lóró ẹ̀ ń sọ òkò ìbànújẹ́ sínú ayé àwọn ènìyàn ń mí fẹ́lẹ́fẹ́lẹ́ àwọn tó ń pín kúrúkúrú àbóyè tọ́lá ìkọ́ ló ń pín ẹ̀wà ike kan fún yín àbí ṣé kìí ṣe oyè tọ́lá yìí kọ́ ló ń pín ẹ̀wà kọ́kọ́ òkó fún yín níjó ní ṣé kìí ṣe òun ló ń pínrú ẹ̀wà ẹ̀ fún yín oyè tọ́lá yẹn lẹ́yìn ọmọ Ọ̀ṣun tí wọ́n ń sọ wípé ó ti dé padà ó ti dé padà ó ti dé padà àbọ̀ nǹkan ló ń pínrú oúnjẹ yìí sóyè tọ́lá kọ́ ló ń pínrú èyí fún yín nítorí àtẹnujẹ kọ́ọ̀pù tí ò kọ́ọ̀pù gàrí kọ́ọ̀pù rẹ̀ ẹ̀wà kan tí ò tó ẹjẹ fọ́jọ́ kan sírú ẹ̀wà tó pín sótó ẹjẹ fọ́jọ́ kan wọ́n wá gba ipò wọ́n fi ìbùkún wọ́n fi ọ̀nà èrú gbàbùkún wọ́n fọ́nà èrú gbàbùkún nítorí ìjẹkújẹ àwọn tó wá ń sọ pé ó ti dé padà Yorùbá òde ronú wípé wọ́n fi reyín sàpínlẹ̀ lọ́rẹ̀ ẹ mọ̀ pé ogun lẹ̀ ń kó wọ̀lú yẹn ogun ló wọ̀lú tó bá mọ̀ ogun ni o ẹ jẹ́ ká gbọ́rọ̀ eléyìí. Some are, but I don't see how that's going to go very well, given the fact that the opposition are really so weak when it comes to, you know, what's going on the ground. Which candidate could they have been working I'm saying that some of them may be working for those that I consider to be very weak, like Atiku. I don't think he's a strong candidate, like I've said before. But I don't even think that's the major issue. My own view is that there is an attempt, in my view, and this is just my personal opinion, to create chaos in this country for everybody and to pave the way for something completely different. This is what I see going on. And I must tell you that I find questionable the policies of the governor of the central bank as at today. I don't question the policy itself, I question the timing of the policy. People are suffering, people are going through hell, people can hardly achieve anything. And I knew as far back as Christmas that this is what they were going to do. Let me put this to you. How would you feel, for example, if in a week's time, people still can't get cash from the banks? What effect do you think that will have on the people of this country? How do you think it will make them feel? Those in the rural areas and so on and so forth. Yes, it's a policy. We need a policy, a cashless policy, ultimately. But why is it being introduced at this critical time? It will lead to nothing but suffering, resentment, hatred of not just the ruling party. And this is why those on the other side don't get it, but of every single member of the ruling class. And you're trying to provoke an uprising in this country to ensure that everything scatters and this transition does not go anywhere. That's what I think is going on. And I'm sitting on your program today pointedly accusing the governor of central bank of having a hidden agenda. I've never known of a governor of central bank that will be outside the country, challenge the security agencies, come back, ready to be arrested, and he's being guarded by soldiers. Who posted the soldiers there, and how come he has that kind of power? I've never known a governor of central bank who was summoned to come to the House of Reps how many times until the time, and he refused to go until the time they threatened him with arrest, and he quickly went there and made a few concessions and said, okay, I'll postpone for a few days, I'll postpone to the 17th. Even with that postponement, it doesn't mean anything. Nigerians are suffering. They're suffering today, and they will continue to suffer throughout this month. And I say it again, mark my words, it will be very difficult for people to get new notes until after the election because there's a hidden agenda as far as I'm concerned. They'll tell you, oh, the commercial banks are not releasing notes. It's not it's a lie. The truth of the matter is that they will not release those notes to the commercial banks because there's a hidden agenda. And there's so much more to this. That's just one front. There are other fronts in which they're fighting democracy and fighting us all. And as far as I'm concerned, this is not for any political party. It is simply for those that are interested in having an ING in this country and pushing us all to one side. And that, I think, is the greater enemy. Our enemies are not the enemies are those that don't want democracy. Yeah, is there a reason?
ìjà ń ṣẹlẹ̀ lọ́wọ́ o ìjà ń ṣẹlẹ̀ lọ́wọ́ o nínú báǹkì o ẹ jẹ́ n fi fídíò ẹ̀ hàn yín àwọn èèyàn ń jẹ ìjà lọ́wọ́ wọ́n ń fi ìyà panu wò wọ́n ń bára wọn jà bí wèrè báyìí ní lọ́wọ́lọ́wọ́ mọ̀ wò ó jẹ́ n fi fídíò ẹ̀ hàn ẹ̀ wò ó nínú báǹkì yẹn o Nàìjíríà báǹkì lọ́wọ́ yẹn o. Sẹ́ni pé báǹkì ti di ìkọ̀ mi sẹ́ni pé Nàìjíríà ti worst ẹ̀rí pé Nàìjíríà ti worst báyìí ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nínú báǹkì abẹ́ẹ̀rí báǹkì mọ̀rẹ́ báǹkì náà sì ṣúra mọ̀ yìí o. Báǹkì padà di violence o àbí báǹkì kọ́ leléyìí ṣé kìí ṣe báǹkì ni báǹkì kan náà ti ń bára wọn jà yìí Yorùbá ẹ wo bó ṣe ń lọ ṣẹ́yìn tẹ́ ẹ wà lókè òkun tí ẹ ń gbádùn tẹ́ ń fẹ́lá tí ẹ ń sọ fáwọn tó wà nílé pé wọn ò tí ì nídìí òmìnira tí àwọn tó tún jìjà òmìnira náà báǹkì lẹ́ ń wò yí o ẹ wo báǹkì ti dàrú gbogbo nǹkan ti dàrú ní báǹkì ọ̀pọ̀lọpọ̀ ló ti dìdàkudà àwọn èèyàn kàn ń bọ́ sọ́lẹ̀ ni nínú báǹkì àwọn èèyàn ò rówó nígbà tí wọn ò bá rówó ṣé wọn ò ní fẹ́ ya wèrè owó òní báǹkì lẹ́ ń wò yìí. You can see in Enugu the whole keke and the bus drivers park and block the highway, refusing anybody to park. Why? Because ATM is charging too much, fuel is charging too much. This is Abuja Road, as you can see. Keke people block everywhere and saying that they should reduce the price of fuel or else they will shut down everywhere. You can see 6th Avenue is blocked. Life is no more affordable. People are blocking everywhere. You can see the filling station. Fuel is 450 in Enugu and everybody is protesting about it. You can see everybody. Look at people. Look at Keke. Look at buses everywhere. As you can see, people are blocking the road, saying there is no more other movement. They don't want to do Keke again, no bus again. Protests have started. Revolution have started in Enugu against government and independent marketers of fuel and people who are making this country ungovernable and unstable. Look at people protesting everywhere. Fuel is going to 800. You can see people. 800. Epo ó ti wọ 800. You can see everywhere blocked. The people are protesting, saying that they can continue buying fuel and people can continue going everywhere they like. Revolution have started in Enugu. This is Enugu 042. This is 6th Avenue. You can see everybody right here. They have blocked everywhere, say that motor and buses, everybody say that they are not going anywhere. Look at filling station, call oil. They are selling fuel for 450. People are protesting, saying that they are not going anywhere. Revolution have just started in Enugu. You can hear protests from here to P&T bus stop, all the way to down to Abuja Road, no other movement. People are blocking the road. No money to spend, bad government. You can see everybody is protesting, no other movement, vehicle, keke, car, anything cannot move. You can see everybody protesting. You see independent marketers want to kill us.
making this life unlivable and intolerant, very wicked set of people selling fuel for 450, going to 800 while subsidy has not been removed. Look at people blocking everywhere. Let me keep quiet so that you see people protesting. You can see every day they're adding 50, 50, 100, 100 naira into the fuel price, making it unbuyable. You can see this car parked, blocking the road. People everywhere blocked. You can see Nigeria, jaga, everybody is dancing for it. You can see there is revolution ongoing in Enugu. Bus drivers, keke drivers. We are not happy again. Everybody is we are not happy again. You can see. We are the best. You can see people everywhere. 450 naira. People are paying almost 1,000 where they are paying 100 naira before to go. Now it's 1,000 to go there. How can poor masses, a man that have 5 or 6 kids, feed his children? Where is this country going to? If Buhari know he cannot continue ruling this country again, let him step down. Let people that are capable, let them take over. APC government has killed this country. You can see the people. Any man with his normal senses will not vote APC again. APC have failed. You can see people everywhere. Enugu is blocked down. No other movement. You can see people everywhere. People are protesting. You can see this is 6th Avenue in Enugu State. You can't go, you can't come. Everywhere is blocked. The whole city is shut down. Enugu State has started the revolution against fuel and independent marketers who have refused that we will not live our life normal. Common man that is paying 100 naira to go somewhere will not pay 2,000 to go. How many people can afford that kind of money? You can see everywhere. People are revolutionizing, or I don't say revolution have started. People have started. Nobody is moving anywhere. Keke block everywhere. You can see people blocking everywhere with keke. Nobody is going anywhere. Let me stop here. Come down to 6th Avenue, and they are proceeding to block all the highways in Enugu. You can see it. Come down to Enugu and see what is going on. Thank you. Sebe yìí náà ti rí Enugu nìkan kọ́ ó ṣẹlẹ̀ náà lọ́dọ̀ tiwa o. Àwọn kan wọ́n ń jà gidi ní ọ̀rẹ́ o. Ṣé ẹ rí wọn? Èkó lélẹ́yìí o. Èkó lẹ̀ ń wò yìí o ní Alábà. Ẹ wò ó, báńkì lẹ̀ ń wò yìí o, First Bank ní o. Sorry, ní Senate Bank. Èkó nìyí lọ́dọ̀ tiwa o. Ṣé ẹ rọ́lọ́pàá? Ọlọ́pàá ti di kíbà. Ẹwù èrò tó níta lórí owó wọn. Ẹwù èrò bó ṣe pọ̀ tó níta lórí owó ògùn ojú wọn. Wọn ò rówó gbà. Ẹ close àkáǹtì mi. Ẹ close àkáǹtì mi ní ìlọ́mọ. Ẹ close àkáǹtì mi ní ìlọ́mọ. Ẹ dẹ́wọ́ mi padà. Ní ìlọ́mọ o. Ní ìlọ́mọ ọmọ mi lọ sí ìsúná lọ. Wọ́n lọ lónìí. Wọ́n lọ. Ìyàwó olé ló yọ kò gẹ̀dẹ̀gbẹ̀ sílẹ̀ lẹ́kọ̀ọ́. Just coming from UBA Bank. This one I gave me for 5 naira. For 5 naira. You see? I did bank, UBA Bank. 5 naira live. Lára márùn-ún ní báǹkì ń pọ̀. Woman kan ní nílé Haúsá lọ́hùn. Ó ní new naira notes. Man lose pregnancy wife after disappointed by bank and scarcity in Kaduna. Ọ̀rẹ́ lórí owó ẹjẹ́kẹ́ni tó jáláboyún kó pàdánù. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò ronú wípé àwọn kan wà tí wọ́n fẹ́ sọ operation fún. Àwọn kan wà tó jẹ́ pé oògùn tí wọ́n ń lò ìṣẹ́jú ni wọ́n ra oògùn fún wọn. Tí wọ́n wà ní hospital, àwọn tí wọ́n fi oxygen tó jẹ́ pé ni wọ́n ń lò. Àwọn kan wà tó jẹ́ pé oògùn ló ń gbé wọn dúró. Tí wọ́n bá rí oògùn yẹn rà, wọ́n lè kú. Àwọn míì wà tó jẹ́ ẹni tó ní asthma, ìhẹ́là wọn lè tán lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n máa láwọn fẹ́ rà mí. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì dájú wọn ọ̀rọ̀ ti mẹ̀kúnnù. Wọ́n dẹ̀ ń sọ fún yín pé ṣé ẹ máa dìbò. Wọ́n sì ń sunkún fún yín kẹ́ ẹ dìbò fáwọn lẹ́yìn gbogbo owó tí Àtíkù ti kó pamọ́. Gbogbo olè tí Àtíkù ti kó lọ Dubai
tó fi lọ invest tí ó dẹ̀ gbẹ́ ẹ̀yìn ọmọ Yorùbá tí ó gbọ́ ọmọ Nàìjíríà síbẹ̀ iléeṣẹ́ rẹ̀ tó wà lẹ́yìn odi kò sí ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ Tinubu ń pariwo fún yín ó ní kẹ́ ẹ wá dìbò Peter Obi ń kígbe Ọmọyẹlé ń kígbe wọ́n ní ẹ wá dìbò ẹ dákun ẹ sọ fún mi nígbà tí Buhari débẹ̀ APC wà ń bẹ̀ lọ́wọ́ ilé ayé gbóná PDP wà ń bẹ̀ ilé ayé gbóná sáwọn yẹn náà máa débẹ̀ fún yín tí ilé ayé ò ní gbóná ayé èrè ò mà ní gbóná ó jẹ́ jára rẹ lẹ́ni kó o ronú wípé òṣèlú tó ń ṣe kò lè gbèyìn ìbò tẹ́ǹdì kò lè gbèyìn tó bá ń pariwo fún yín kẹ́ ẹ má dìbò ẹ jẹ́ kẹ́nu yín papọ̀ ẹ ní gbọ́ ẹ nítorí owó tẹ́ gbà ẹ nítorí aṣọ tẹ́ ẹ máa gbà ẹ wò ìyà tó fi ń jẹ yín ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ń jó kiri ní gbogbo Ọ̀ṣun jọ̀wọ́ nísìnyí bí ìpọ́n ti lórí yín ni àbíjó kọ́nẹ́bọ̀lẹ̀ rẹ̀ ẹ wò géèdì Ọlọ́run nínú ẹ̀wọ̀n géèdì Ọlọ́run lẹ́wọ̀ yìí o ẹ̀wọ̀n géèdì Ọlọ́run lórí pé yóò gbowó rẹ̀ òun ló lówó owó rẹ̀ ní o. Abówó ti ẹ̀kọ́ owó ẹ̀ ní o òun ló lówó ara rẹ̀. You can never have scarcity of naira note. Yes. You want this naira note. But you make us pay the Nigeria. Enough is enough. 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 Look at us in the bank waiting to collect money. Exactly. This is what we do. Yes, like you don't do like this, they won't know how it is. Yes, sir. Yes, sir. Okay, so if you have the old currency and you want to change it to the new one, I want to leak the secret for you. Okay, we'll try with only 4,000 naira. Okay, I have 8,000 naira, but let's just try with 4,000 naira. So what you do, first and foremost, put it in the water. Say it is 4,000. When you put it in the water, make sure you wash it.
After washing the money, after washing it, you remove it and put it in the pot. Already there is water in the pot as well. Put it in, but make sure you wash it first. After you wash it, you put it in the pot. This is hypo. Make sure you add one full cover of hypo. One. Add another one. Add another one. And add another one. So that is 4. Then, don't forget this ink, pen. Don't get any Bala Blue. This is Bala Blue. This pen is Bala Blue. From Town Hall. Then open the pen. Then you open the pen. Remove the ink. When you remove it, just put the pen. Don't open the head though. Don't remove the cap. Just put it inside. Like this. Then you cover the pot. We are going to cook this thing for just 10 minutes. I'll get back to you people. Hold on. Yes. So, this is the money inside with the ink inside. So let us cook it for 10 minutes. So it's up to 10 minutes now. So we'll take the pot back to the room. I'm turning off the gas. Oh! Bala Blue. Done. So what can So you shake, done? if you don't shake the pot, it's not going to work. Let me see how You shake the this pot. will work. Shake the pot. Just say this thing will work. Let me see, magician. Yes! Jesus! So, Can you see? This is real. So you remove it. Jesus! You see? Jesus! You see? Hey! What is that telling you? What did I tell you? This is What very did I tell you? real. I said just with hypo. Hypo! Cook the money for 10 minutes. Oh boy! Cook the Sẹ́rí ẹ̀dẹ̀ sí rẹ́rìn àbí inú yín sì ń dùn Nigeria government sẹ́rí ẹ̀wọ̀n tó dà sínú owó ẹ wá lówó ń bó owó ò ṣe ní bó because aipo àtàrà òkín ń tán fi ń ṣe owó àwọn náà yá ẹ bá yín dà sí sẹ́rù eléyìí ò ní máa náwó lọ́nulé òrè wọ́n ní 10 naira wọ́n ní 100 naira k 100,000 k paid to me by my bank today 100,000 naira 5 naira ẹ wo bówó ṣe ga ńlẹ̀lẹ̀ 100,000 naira lásán ẹ wo bówó ṣe ga tó bá wá máa gba 1 million naira kọ́ àfi kínú yàrá kan kún bámúbámú òrè àfi kínú yàrá kún 5 naira ni wọ́n ń pọ̀ fáwọn tó lówó. Will you vote òrè ẹja gbọ́. whether they are spoiled or not? òrè wọ́n bá yín wí. Ọ̀pọ̀ revolution bọ̀. Abẹ ẹ ti ẹ̀ dákẹ́ ẹ bá mi sọ fún àwọn àgbàlagbà tó wà lẹ́gbẹ̀ẹ́ mi kan ọmọ jẹ́ kí n sọ fún un. Jagaban ẹ bẹ́ẹ̀ ti sọ fún àwọn àgbàlagbà tó wà lẹ́gbẹ̀ẹ́ mi kẹ́yẹ́ kí n sọ tinú mi kẹ́yẹ́ kí n sọ tọrọ mi ẹ jẹ́ kí n sọ tẹnu mi ẹ jẹ́ ká jọ wọlé ẹ sọ fún àwọn àgbàlagbà tó wà lẹ́nu tó wà lójú ẹni kẹ́yẹ́ kí n sọ tẹnu mi ó nu ẹ jẹ́ kí n play video fún yín wọ́n ní sẹ́ ẹ máa vote will you vote òrè àṣírí tú mo ní fídíò kan tí mo ní kíní kan tí mo fẹ́ play fún yín mo ń bọ̀ ẹ jẹ́ kí n play lè fún yín kí n wá lọ bá yín ka ìyẹn jáde líǹkì kan tó jáde ẹ máa wo mo fẹ́ sọ̀rọ̀ kan lórí jagaban àti àwọn APC yìí pẹ̀lú àwọn Fúlàní ṣebí mo sọ fún yín ṣe bẹ́ẹ̀ fẹ́ gbọ́ ṣe bẹ́ẹ̀ ń bú tẹ́ni ọmọ ológo. We've helped millions of creators improve their SEO. ṣe mọ́ ń bú mi. Ìyàwó alálẹ̀ wọ́n sabotage epo wọ́n sabotage epo arépo àrépo àrọ́kadà àrí tricycle
recycle. A máa lọ dìbò. A máa wọlé. A máa dìbò. A máa wọlé. This is a superior revolution. And when I tell you, you know what I mean. You know me. Ẹ jẹ́ kí fún àwọn náà mọ bí wọ́n kó sí. Ẹ kówó pamọ́, ẹ gbé kó pamọ́, ẹ gbé náírà pamọ́. A máa dìbò. A máa wọlé. A máa dìbò. Will you vote? Whether there's fuel or not. Ọgbẹ́ revolution bọ̀. Abẹ ẹ ti ẹ̀ dákẹ́ ẹ bá mi sọ fún àwọn àgbàlagbà tó ń wà lẹ́gbẹ̀ẹ́ mi kan ọmọ jẹ́ kí n sọ tó. Bọ́lá sí àpò bọ́lá yára. Bọ́lá sọ fún ṣe bẹ́ẹ̀ gbọ́ ẹ bẹ́ẹ̀ gbọ́ ṣé rí ilé ayé yìí wà tó jẹ́ wípé tí ẹ bá rẹ́ ní pé àkíyèsí yín sí nǹkan kan ó yẹ kẹ́ ẹ tiẹ̀ ní sùúrù kẹ́ ẹ fetí yín gbọ́ wọ́n ní ẹ̀ lè rówó òní history náà fẹ́ lọ méèkì wọ́n kó pe pamọ́ wọ́n kó gbẹ̀ pamọ́ wọ́n dẹ̀ sọ fún pé ẹ̀ bá kó pamọ́ wọn ò bá ṣe gbẹ̀ wọ́n máa wọlé ta ló kó pamọ́ àwọn òwò ló kó pamọ́ kì í ṣe APC ló wà nípò ìjọba ohun tí mo fi ń sọ fún yín nìyẹn wípé Ọlọ́run jẹ́ kán gbéjọba fún Tinubu eléyìí tí wọ́n ti ń ṣe kinní lẹ́yìn rẹ̀ yìí Ọlọ́run jẹ́ kán gbéjọba fún àwọn tó jára àwọn APC mẹ́mbà rẹ̀ ẹgbẹ́ rẹ̀ wọ́n ti ń sọ̀rọ̀ jáde wípé kò yẹ kó sọ ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn wípé ó lọ rèé sọ pé sabotage làwọn wọ́n ti ń bínú èdè wọn náà fi sọ ní èdè gbogbo ohun tó sọ is a plan work but ẹ mọ̀ pé Tinubu ó ti already wà dementia so ohun tẹ́ ẹ bá jọ discuss lásìkò yìí yóò fi padà sọ síta because torí pé tó bá ti lè fa kinní ẹ̀ tán ó máa fi bu yín ta ẹjọ́ dì ní ó dẹ̀ máa sọ kò láṣìírí àjọ ọmọ gbogbo wọn ni tán ṣe fún yín àjọ ọmọ wọn ni wọ́n fẹ́ fara níyín so that ẹni tó bá wá lówó lọ́wọ́ tó bá wá pínwó fún yín lásìkò yẹn ẹ sáré gbà Peter Obi so ready láti fún yín lówó Peter Obi ò lè pínwó fún yín kẹ́ ẹ dìbò fún Ọmọyẹlé ò lè pínwó fún yín kẹ́ ẹ dìbò fún láàrin òun àtàtì fún lẹ́sàn yìí náà ni wọ́n fẹ́ ta káìtì ni wọ́n fẹ́ fi ẹ̀mí yín wọ́n fẹ́ fi gbá géèmù ní owó tó kó pamọ́ àwọn méjèèjì yẹn wọ́n fẹ́ fi ayé yín gbá géèmù wọ́n fẹ́ fi ayé yín gbá discus wọ́n fẹ́ fi gbá table tennis wọ́n fẹ́ fi ìyà oṣù ọ̀sẹ̀ méjì mẹ́ta jẹ yín torí mọ̀ pé ẹ̀gbọ́n ewúrẹ́ bẹ́ẹ̀ pé wọ́n bá ti nà yín lẹ́gbàá ẹ̀ nígbọ́ so that láàrin àwọn méjèèjì yẹn wọ́n fẹ́ fi owó ta káìtì ìjọba fẹ́ kán kówó àwọn tó fẹ́ kówó àpò wọn síta ẹ mọ̀ pé mọ̀mọ́ ṣe nǹkan ẹ fún yín ni pẹ́ẹ́n tó bá lówó jù ló máa wọlé Àtíkù rẹ́dì láti ná last card Tinubu rẹ́dì láti ná last card wọ́n wá ń kú ní epo ẹ̀jẹ̀ àjọ ọmọ wọn ni wà náà ni wọ́n mọ̀ sí wà ní wọ́n jọ ń ṣe mítìn pọ̀ ni wọ́n jọ ń ṣe pọ̀ ni wọ́n mọ̀ jọ dì ní láti fìyà jẹ ará ìlú ẹni bá wọlé ló máa wọlé wọ́n ń gbá géèmù ni ókè ṣé yẹn ni ẹ jẹ́ ká ti epo ẹ jẹ́ ká jẹ́ kówó wọn ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ó yá káwọ ẹni tí ó máa wọlé láàrin wa ókè ṣé ká ṣe bẹ́ẹ̀ ni ó yá nà ó ẹ jẹ́ káwọ géèmù ni wọ́n fi yín gbá àjọ ọmọ wọn ni ta ló wà nípò ìjọba kì í ṣe PDP kì í ṣe APC ni APC ni president APC ni vice APC ni gbogbo wọn láwọn tó wà ń bẹ̀ tàwa ló ń rúlù lọ́wọ́ tẹ́pọ̀ fi wọ́n tí ò lè sáṣẹ tí ò fi sí àṣẹ kí epo wálẹ̀ kí owó wálẹ̀ kí gbogbo nǹkan ṣe ìyà ń jẹrà ni wọ́n bọ́ sọ àwọn èèyàn ń kú àwọn tó wà lọ́spítà nísìn and I'm very sọ pé mọ́túárì ó ti kún sí mọ́túárì ti máa kún bí bàbá ó ṣe wà yẹn ìwọ òdẹ ronú ara ẹ̀ wò wípé wọ́n fi ayé ẹ̀ ta gba discourse ó yẹ kó o lè ronú wípé àsìkò tó wà ẹ́ àsìkò tó o lè ronú ni àsìkò tó o lè think láti lè bára rẹ sọ̀rọ̀ àsìkò tó o lè jókòó wípé kí ló fẹ́ ṣe bó o ṣe fẹ́ máa bá a lọ ní ó dé báǹkì wàá nàró o ò jẹun àti rówó ra oúnjẹ
sẹ́nu ara ẹ̀ problem ni owó tó máa fi repo sí mọ́tò lọ bí iṣẹ́ gan wàhálà ní òrepo epo tó fẹ́ rà gan ó ti wọ́n epo èlò owó tó fi ra 3 litre ó fi ra lítà kan ọ̀nà bí tó dẹ́ ń lọ bóyá 3 litre ló máa gbé ẹ lọ bí iṣẹ́ wòye tó máa lò tó máa gbé lọ gbé ẹ bọ̀ èlò ló máa lò kò tún síná nígboro wàá tan jẹnẹrétọ̀ pàbó ọ̀rọ̀ ọlọ́run bí bó ló ṣe fẹ́ ṣe é kì í ṣe owó ló fi ra gbogbo ẹ̀ owó tó fi rà dà ó rí gbà torí wàá dé báǹkì ò ní gba transfer káàṣì ló máa gbà báǹkì dẹ̀ ní wọ́n ní nẹ́tíwọ́ọ̀kì gan ò tún lọ ó rí pé nǹkan bẹ́ẹ̀ ó yẹ kó ro common sense lásìkò yìí kó ronú wípé ìsìkò tó wà yìí kì í ṣe àsìkò tó yẹ kẹ́ ẹ̀ tàn kì í ṣe àsìkò tó yẹ kó o lò fẹ́ tàn sí ara rẹ torí ò ń tan ara rẹ ó tàn mí ó ara yín lẹ̀ ń tàn ẹ fi inú kan sọ̀rọ̀ tó wà lẹ́yìn ẹ jìjà yìí kẹ́ ẹ bọ́ ọ̀tà kẹ́ ẹ pariwo ẹ protest ẹ yé rojọ́ òṣìkiri gbogbo yín ẹ jáde lójúlé ẹ protest nílùú tẹ́ bá wà àdúgbò sádùúgbò yín ẹ protest káàkiri governors house ìlú yín governor state ìlú yín ẹ lọ síbẹ̀ ilé ọba ẹ má jẹ́ kó bá sùn ẹ má jẹ́ kí governor sùn ẹ má sí báǹkì pẹ̀lú ẹ máa protest governors house ni ẹ lọ protest bẹ̀ ilé ọba ìlú yín ẹ lọ protest bẹ̀ epo wọn gbogbo nǹkan wọn ẹ kígbe lọ àwọn presidential candidate yín ẹ máa lọ lugo lọ́wájú ilé wọn àwọn tẹ́ bá mọ̀ ní presidential candidate ẹ lọ máa kígbe wájú ilé wọn nígbà tẹ́ ẹ bá jẹ́ kán sùn wọ́n á wá solution sí wọ́n ti mọ̀ pé màálù ní bẹ́ẹ̀ bá tún jáde nísìn wọ́n tún kóbọn fún yín wọ́n tún kóbọn lé yín lórí wọ́n tún máa rẹ́ẹ̀dì kiri ìgboro pé ẹ̀ ń protest ẹ̀ dẹ̀ ni wọ́n nífẹ̀ẹ́ yín ìfẹ́ wọn náà ní sí yín they don't love you they just love what they want to collect from you n tó gbà lọ́wọ́ ẹ̀ ni wọ́n nífẹ̀ẹ́ sí wọn ò nífẹ̀ẹ́ yín ṣé ibi tẹ́mi wá ń kígbe yẹn èmi wá lọ́ọ̀tá rẹ èmi tẹ́mi sọ fún ẹ pé kó o ronú èmi lọ́ọ̀tá rẹ ẹlòmíì àtúmọ̀ ní shut up gbẹ́mìnà sọ̀rùn kò kan ayé ẹ inú yàtọ̀ kùsùnù ebi kò káyé tèmi ebí mi ń gbá ebí mi ń jẹun mo ti fi pọ̀nmọ́ mo ti fi róòsì ata mo ti fi jẹrẹ sí lẹ́ni ìwé ló kan rú ayé ìdáwà yìí ebi wọ ebí mi ń pariwo fún ọ ọba fúláàgì mi dọ̀túnla kó o gbé gbogbo péjì kó o rú lọ ẹ̀yin nìyẹn ò jẹ́ ìwọ máa gbèsè ẹni tó wà ń lo òyìnbó tọmọ rẹ̀ ń gba bẹ́nẹ́fìtì tọkọ rẹ̀ ń gbà tíyàwó ń gbà tó ń ríná tó ń rómi ìlò tó ń gbádùn tó wá fún ọ ní 2,000 pé kó máa fi rìpọ́ọ̀tì péjì ẹni tó ń jà fún ọ tó ń dẹ̀ ti gba ẹ̀gúnjẹ lọ́wọ́ àwọn olóṣèlú yìí ó rí pé nǹkan bẹ́ẹ̀ fún ọ ó rí pé tí ẹ̀ bọ nígbà tẹ́lẹ̀ ṣọ́ bá lọ tán kí ló kù ṣé 5,000 tán fún ẹ pé kó lọ máa fi rìpọ́ọ̀tì péjì 2,000 tán fi ra dátà fún ẹ inú tiẹ̀ náà ń dùn owó tó yẹ kán fi pamọ́ ó wá ronú pé sáwọn yẹn ń jíjò òmìnira wọ́n wá brain wash yẹ ó ti bú olórí wo ló bú olórí ló bú irọ́ ló wà ń di ẹ̀ òṣèlú náà ń ṣiṣẹ́ fún they are just using this wọ́n fẹ́ kó orúkọ àwọn máa escalate kí gbogbo ayé máa orúkọ yẹn kó má lọlẹ̀ ni wọ́n fi ń purọ́ wọ́n fi ń yí gbogbo ẹ̀ mọ́ra wọn irọ́ ló wà ń di ẹ̀ ro common sense yẹ use your brain jàfẹ́tọ̀ rẹ ní self determination nínú ọkàn rẹ wípé kó o ronú wípé o lè sọ̀rọ̀ ẹ lè sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ síra yín ẹ má jẹ́ kán máa control yín mọ́ àwọn èèyàn máa control life yín àwọn èèyàn máa control ara yín ẹ wá bẹ̀rẹ̀ sí ni máa tanra yín ẹ máa ṣe gbáragbára anyways èmi tẹ́ni ọmọ ológo ti sọ tèmi lẹ́ni nìyẹn eléyìí tí mo tún sọ lẹ́ni kò ní padà sí mi lẹ́nu mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní láti lè gbọ́ ètò tèmi tí ẹ lè bá mi wò ẹ ṣé gan ni ẹ̀yin tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ mi ẹ bá mi share ètò yẹn síta kẹ́ ẹ dẹ̀ bá mi like ẹ kẹ́ bá mi follow ẹ bá mi follow gbogbo àwọn pages mi Tenny Ọmọ Ológo TV Tenny Ọmọ Ológo blog Tenny Ọmọ Ológo empress Tenny Ọmọ Ológo fans page ẹ bá mi follow wọn TOTV ẹ bá mi subscribe sórí YouTube channel mi YouTube channel yọ kan péré ni mo ní ẹ subscribe sí rárá sẹ́pọ̀ ẹ kẹ́ subscribe sí ẹ bá mi subscribe sórí YouTube yẹn kẹ́ẹ̀dẹ̀ bá mi bá share àwọn pages mi àwọn program wa ẹ máa bá wa follow rẹ̀ síta ètò tèmi adúpẹ́ fún yín ẹ̀yin tí ẹ láǹfààní láti lè ra data tí ẹ fi lè wò yálẹ̀ ẹ̀yin tẹ́ wà Nàìjíríà bí gbogbo nǹkan ṣe kan gógó yìí ẹ tún lè rọwọ́ ra data láti fi wò wá á dára fún yín àpò yín ò ní gbẹ fún yẹ̀fun nínú ẹ̀yin tínú yín dùn ní o tẹ́ ẹ dára láti ṣe ṣùgbọ́n àwọn tó wá ṣe burúkú ń bẹ̀ tán fún lówó ayé yín ò ní da inú ìyà tẹ́ máa kú sí nìyẹn ṣùgbọ́n ẹ̀yin tẹ́ rówó rà tẹ́ fi wá gbọ́ á dára fún ẹ ronú kó kọ méje tẹ́ election bá dé ẹ máa dìbò fún wọn ó ń bọ̀ múra sílẹ̀ torí election tẹ́mi wò tó ń bọ̀ yìí ó máa lẹ́tìkẹ́ ó máa gbóná ó máa bloodly kó lè wà successful o ṣùgbọ́n múra sílẹ̀ ní oúnjẹ nílé ní omi nílé
ní nǹkan nílé má máa fi gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun lásìkò tó wà yìí tó bá jẹ oúnjẹ mẹ́ta lóúnjẹ lójúmọ́ make sure kó sọ́dẹ̀ yọ̀ kan kó máa ní oúnjẹ pamọ́ nínú ilé torí nínú election yẹn ó máa le díẹ̀ nǹkan máa ṣẹlẹ̀ Tinubu ò ní gbà o Àtíkù ò ní gbà àwọn ọmọ Yíbò náà Peter Obi wọn ò ní gbà o mọ̀jẹ̀tọ̀ wọn ò ní gbà o wọn ò da gbogbo ẹ̀rù fún yín everything máa dàrú torí wípé wọn eléyìí ò ní gbà pé kẹ́lẹ́ gbàpò tí ìdìbò PDP ò ní gbà pé kẹ́lẹ́ gbé dìbò kẹ́lẹ́ gbé kí àwọn ọmọ Yíbò wọn máa gangi múlẹ̀ ni pé kán gbé so wá rí i pé ó yẹ kó ronú kó múra lẹ̀ torí pé kò ní sí ojú ọ̀nà múra sílẹ̀ èmi tẹ́ni ọmọ ológo sọ tèmi lẹ́nìí bẹ́ẹ̀ ni thank you so much ẹ ṣé gan God bless you gbogbo ẹ̀yin tẹ́ wò mí ẹ ṣé o ọmọ ológo ń fẹ́ lè ṣe lọ ẹni tó bá ní kí n lọ kí n má dé ni mi ní dé bá orun ẹ̀yọ̀ lásùn ní jáde lékú lọ́wọ́ àní sùn lárùn lọ́wọ́ á tún máa pàdé tá a bá tún rétò mi mo tún ń bọ̀ gẹ́gẹ́ bí mo ṣe lọ náà ni màá sì padà wá lálàáfíà àtayọ̀ mo fẹ̀yìn náà lè sọ Ọlọ́run lọ́wọ́ kọ́lọ́run kó dárò bòbò yín lénìí ẹ ṣé mo dúpẹ́ ire o ó dàbọ̀ bye bye á tún máa pàdé torí pé ètò tèmi mi ì fẹ́ lọ púpọ̀ mi ì fẹ́ jẹ́ kí àkókò tó lọ torí tí n bá ní kẹ́ ẹ pè wọlé àbí ṣé ẹ fẹ́ kọ́ ni ẹ ní kọ́ tẹ́ pè wọlé. àgbéga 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 fàyè rí ìgbàgbọ́ wà ní pé láti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́. Bye bye. Good night.